أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إلهي أعبدك العاصي أتاك مكرا بالذنوب وقد دعاك وإن ترحم فأنت لذاك أهل وإن تترد فمن يرحم سواك إلهي ليس لي إلا كعون فكن عوني على هذا الزمان ولكن لبتا ما وانا الله سبحانه إلهي ليس لي إلا كذخر فكن ذخري إذا خلت لي يداني إلهي ليس لي إلا كجاه جاهي إذا هاج هجاني إلهي ليس لي إلا كحصن فكن حصني إذا رامي رماني أفراوا لي ولو فكن حصني إذا رامي رماني أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين القائل في الحديث القدسي إني حرمت الظلم على نفسي وجعلته بينكم محرما فلا تظلموا والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم نبي العدل الآمر بالمعروف الناهي عن المنكر القائل الظلم ظلمات يوم القيامة اللهم صل عليه وعلى آله ثقات في العلم وأصحابه هداة في البر والإحسان والعدل وعلى التابعين لهم بالإحسان إلى يوم الدين أما بعد أربعة ولد اللهم أطلع لكم كاتي جفا نبي محمد صلى الله عليه وسلم بقبو جوتين ووا تنسين فتيري بقبو واجاكي جادو أي لا دسا بقبو نتنجا مسلمين بي بوت لزبين تافير شوكو سيني تيو كنتورو توني مشيك بلوتاني أوتو باسي نو مشيك بلوتان ويلي قوني ما كان كوامي نكوين أجالا ودودو أجالا وففو أجي يوبا كوجي يوبا gbogbo n to ba ti pataki eko ninu igbesi aye lo tan mo kan ama tori kiki ta fe fi kira wa ti omo je esa lo fa ta fi da ko muslimi ona ni gbolo wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh n to gbe wa de ayin loni to gbe wa joko ni waju yin be se wo wa oro lori alaye ni nipa oro ije akoko nipa itele ati ilo ilana igbalode nibi ko ni leko ede larubawa eyi ta mo ko latapo tun jake jade rilede nigeria ni nkan bi 22 june mo salaba pade video kan lori facebook lori social media ti won soro nipa pe
awon kan ni eni akoko won akoko pile mokoti ni o mokoti ni zomi mokoti ni o kese mi mo so o ti o ba se pe ni na soro lasan ti ko lowo di eni o ba ri mi to si leri ko mu wa pe mo le ma jade tori kese akoko so ru beni odo ben tin ho bo ti pe ti pe ti pe ti pe eyi ki soro ja eyi ki soro ebu oni la kai la nba soro eleko bi tiwa la nba soro oloye bi tiwa la nba soro eni to ju wa lo to loye ju wa lo eni ta jo loye ba kan na be ni ti oloye to wa to hun na fe ni a ba oni fe nu soro o a ba labo mo soro o a si ba opo nu eyan soro oro na re tete si wa lati le ja so fun yin pe adabiya awon ni akoko ile eko ede larubawa koda jake jado Nigeria ti won koko lo ilana igbalode lati le fi ko ni leko awobe ka to wole a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim أعوذ بالله من الشيطان الرجيم. اللهم بارك فاقبل شيخ تاج الأدب. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس. الذين قال لهم الناس. إن الناس. الشيخ محمد الجامع اللبيب. جمعوا لكم. فخشوهم وزادهم إيمانا. أما كيف ولا ما نكون بسلاط أخاه؟ حسبنا الله. أكوكو مفتين ببولي يوبا. الوكيل. إبن فلسان مبوابي. فانقلبوا بنعمة. الشيخ محمد. الله كمال الدين. لم يمسسهم سوء. حبيب الله إلى عدبي. Ele ni aba ti je mufti ni ridwan Allah wallahu zu fadlin azim illa tansuru faqad nasarahu Allah illa tansuru mo ba wa fa ta jafa ni lara ta gba ju o ko je Allah atalawo dudu nu won atalawo fufu كفروا أتنبيا ديتك إيسا دبيا فعني أثنين إذ هما في الإغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم آمين آمين إلكم أبو النبي محمد بوا أجا قد أسبيتان أكرمكم الله التاريخ يعيد نفسه انت انكو انتا بو تي لي وقبا تو يبا لي قبا مبا يو داري قبادا با اني تون سوجو يو باروبا انتا بانا قول يو باني قبا روبا سي ني بابا تا بو قبا قبا لقبا ني تن قطا انتي يو سوجو واني واما قو بو الو وادي اتو قو جنو قطا قطا nkankan to ti sele koja won pe laye gba bayi alquran na to ka sinu alquran ni gba tin soro an nabi olorun pe a'udhu billahi minash shaitanir rajim minhum man qassasna alayka minhum man qassasna hum alayka wa minhum man lam naqsus awon kan la so tan fun o tori alquran ni kiki data ni baba lo wo awon tira meta kan be o wa nu awon tira ti baba laye geshi tin ba ti dako baba lagege akamukum allah nitori agbo eko la wa e mo pe nri verse ash-sheikh adam abdallah al-aluri al-ilori e to wa wonu mejeje
n ba ti tori tin ba ni babalagege awon tin je babalagege po ama to ba ti gbo lenu temi ni bi program yi mo ke baba wa Sheikh Adam Abdallah li lori ni rifasi po lo ya fa yi wasabiquna alawwaluna min almuhajirina wa alansar era ko baba nabi muhammad be aye akramakallah mo so be fa mo ke wula na mo ni tin bele mi ni pe boya abe yin ro po lohun ni di mo to po imo to po ko lohun fe lo lilo re lo ko lohun eyan le mo ke ko po eyan bo ko ti le ko po to ko le mo to setani Allahu akbar setani ti wa mo to hun na ofu ateribu lo pada gbe yin oro re Allahumma salla ala Muhammad Allahumma jaza gbagbo re amin ke no mo be lo ti mo fi re ba si be ni pe gbogbo nti a ma lo mo wa fun ta de waju Olorun ta ni le siju oke t'Olorun o si ni le ki wa ka bo pe ku se emi en sa so le re fun ra mi en sa to le fun gbogbo won na pe e ma jajina si Allahu akbar eh ewo ni ka yo yin wa pa ku se k'Olorun mo yin eru k'Olorun o yin eru daju ke yo yin lo fa wala takun mimma yuhibbuna an yuhamadu bima lam yaf'alu ma ja kan ninu won awon woni to won fe ka yo mo yin awon pelu nkan ti won se wa si gbogbo eyan lo ni eleyo po lo wi afa yi wasabiquna alawwaluna min almuhajirina wal ansar gbogbo nti o mo lo tun mo bi abosi ede hun le tobi die ni ede yoruba e je n pele le laruba ka le gbo yin azulmu woni kini n je be woni wadi o se in fere iri mo de yi ta ba ti gbe nkan ko ni bi to wa ta gbe si bi ti saye re abusi ni Allahu akbar awa e se no o ti li fodi la li da wi yi awa la ni ka gbo la fe ni to lola awa la ni ka gbe ogo fe ni to logo baba wa agbalagege olorun salekun yonu re fun won amen ko fe na baba na pupo isoro won ni mo fe so mo ke fe mo fe gba be wole ni o olorun ri ko si se nto gbin fe baba lagege si mi loke koja araja gba radiyallahu ta'ala an radiyallahu ta'ala an wa arda amen tori gbogbo gba omo ya kan na ni o ko si ato laarin yin o emi ati aya adama ko si ja laarin wa ijo kan koja ka mo rira wa ijo kan koja ka mo pade ara wa latara awon edeun o wa fati ife won fi joko ninu emi wa olorun ba asalekun wa forijin atarun re fun amin wasabiquna alawwaluna min almuhajirina wal ansar e amodun mi pupo akramakallah bi pe njo ti baba wa lagege ti won wa ki baba alaja gba won pe emi ni Musa iwo ni Haruna awon na re ti n ba dagbere fun won ni je n wa ka wa pe boya wa na ta nbe nbe njo na lata na na ya tun nbe nbe do ni wasabiquna alawwaluna min almuhajirina wal ansar eto kan mi tin lo be gege re ninu awon ti ati baba na wa ko okan ni lawhatil billur abi ballur e to ba wonu mejeji okan ni alislam fi nigeria وكان نظام التعليم العربي وتاريخه ايبيترا متى تاون موتيفيشن روني توكان وان توكان اودو تي وان بوغبو نتان كا لاي لوني بوغبو تيرا تان كا وان كان ني وان كو كالي اي كو تيرا اون يان رو كو بويا ليبو ني كيسا ليبو افا تو واي تو لامي لا كا بو لاي تي مو سي كو تيرا الله اكبر كيسا ليبو بي كالكو با سي ني بيرو اولون ري مو ati bi kaluku bọlọrun bi bọlọrun tọlọrun ba fe lo fun kaluku fun toro na ti o gba lo kaluku jora won ogorun yen le jade nbi kan na yo so gbogbo won de yan sugbon ti o gbele kaluku lo wo ni jora won wasabiqul awwaluna min almuhajirin
mina wala ansar abayin latako lere Allahu akbar awon oro mi to si ye wa nipa re al kamalu lillah awon ni so laye anide Allahu akbar sugba yi to kan wa ni pe adabiya ni akoko le kewu to kokko tele ilana modern ni gbogbo Nigeria lapapo ona tin gba tin fi wole nbe ni pe e lo wonu ti alam hatul balur ni page 57 titi de 63 ni biti baba lagege tin so ra fagba Sheikh Tajul Adadi ani kan bere pe boya awon eyan mo tan pe nizomiya mo wa joko mo wa wo pe o si se se pe je pe won tin so pe nikan mo tan pe nizomiya awon gangan ni omo boya kin ko kin gba be wole sara bi ti mo fe lo yi nizomiya baba o tira nizamu ta'lim al-arabi lawo page 69 de 71 bo ba ti ri emi oni kayi un to kan so page fun oni page 69 de 71 bo n ba tin ka lo o ri bi ti baba ti soro ni dhomiya en tan pe ni dhomiya ohun na ni kari yara keko ta won mo lodun ti won mo lo ti won fi keko ta won mo ni manhaj ti won tele ni bi eko kan won ni manhaj ti won tele ni bi eko o je si ke boya ka ni slabosi slabosi ti a lo ka so pe laarin odun kan o awon kan ta ko re laarin odun bayi o awon kan ta ko re aga ka ba ga joko eyi tin benle tele tele ohun ni ka joko leri eni ka joko leri awo ti gbogbo ere n toka si gbogbo aljulusala la radi ijoko lori ilele jake jake ka ke se Nigeria nikan Africa pelu won se yi ni nigba na sugbon nigba ti Olorun fe yi oju eko pada o fi afa agba Sheikh Tajul Adabi se eni akoko oni Allahu ta'ala anhu ardahu o fi afa agba Sheikh Tajul Adabi se eni akoko afagba Sheikh Tajul Adabi ninu tira la mahatil balori ti mo da ko le kan te ba lo wo page 57 lo 63 si page yen si ani o si ni page 60 gangan ni page 60 gangan mo fe lo ibara babala gege gangan tori n ta n so ye so oro ta le ma ge èyí tó bá nídi ká gé àgé akọjá ń bẹ báńkàwò náà wí. wọ́kọ̀dí tákọ̀dá sheikh muhammadu ni labibu usluban jadidan fi ta'limi wa manhajan hadithan fi tarbiyati li'annahu awwalu man ajaza isti'mala al-kutubi al-musawwarati. o ṣe wà báyìí. akramakumullah. bàbá lágége torí mo kà kọ́lẹ̀ kan ọba mi ń jẹ́ púpọ̀. gbogbo akọlẹ ti ọba ti ma bu awọn afa wa nifẹ si nigbati ẹnikan posti kini kan o wa kooti babalagege nibi ti wọn ti n sọrọ alaji agba ni page 69 to 71 sorry ti nizamu talimi ti mo sọ lẹẹkan ni page 58 ni page 48 to 58. ní 69 to 71 òun ni babalage ń tí ń sọ̀rọ̀ baba alhaji agba sheikh muhammad kamal idin abibu lai ladabi wọn wá ń sọ ń bẹ pé nabaga muhammad kamal udin ẹnìkan wá pọ̀ sí kínní yẹn ẹnìkan wá kọ́ síbẹ̀ pé nínú mujamala tí babalage gé ṣe láyé nù mo wa wo titi pe boya ko mo tun mo to nso emi o ni tu fun de
ke yan so fun wa pe baba to so titọ abayi ma da mi lohun ba mo ti so page fun o baba to so otito lori nti o se paro re tabala ge so otito lori nkan ti o se paro re kawara ni kakọ ni o se mujamala ibilam hatul balori ni mo pe fun 69 to 71 kawara ni kan keni kan wa so pe ru won se mujamala a wo ru eni ni wo pe ko mo pe o nbu won nu a si so fun eni be pe sora o mo tara han ni olohun se ribu o mujamala ko oda to ba le un je mujamala ni 1982 ti baba wa alaji agba sheikh muhammad kamaluddin habibullah aladabi ti won pe baba lagege si wa si nigba ti won se yawa awon omo won ti baba lagege so njo na pe afa gba loni ohun na ni baba wa sheikh muhammad kamaluddin habibullah aladabi nabago muhammadun kamaluddin fi ulumil arabiyyati حتى ادهش جميع معاصريه ورزق الفصاحة في الوعظ والمحاضرة حتى اعجز من قبله واتعب من بعده اقول ادي اولي پاري مني تاون يان باري تو بي لي پا كيني ري وان پاري الله كو سي سي پاري مو ما حقيقه ني حقيقه العلميه بابا لا يجي وا سو بي افا غبا تو كو لايه لوني àwọn náà ni sheikh muhammad kamaluddin habibullah aladabi wọn ni a sọ pé lọ́jọ́ eré o níbi mímọ ni o ìgbà bẹ̀rù ya àwọn kan bẹ i don't know ìyìn tí ẹ máa ń wòye yín ò yé mi bóyá nítorí kéré mú yín lè bá pọ̀ náà lọ́wọ́ fa ni kò yé mi tó bẹ́ẹ̀ bóyá lè ṣí dá ti ṣàkọwá ti kùn kéèyàn sọ pé alájà gbà lẹ́nu wọn kán máa rí wọn ni pé bàbá ọmọ kéwu mo kàn ń kẹwọn wọ́ndà pé irú kí lo rò débẹ̀ bàbá wa sheikh ibrahim dindi kí wọ́n tó lè pe bàbá alájà gbà ní ọjọ́ bá tún zaman eré lọ sí bọ́bá dé ni kì í ṣe eré lọ́bá dé kí bàbá alágége fún ara wọn kí wọ́n tó ẹ bá mi wo wọ́ọ̀dì yìí o àbà mọ́ kọ́bìlàwó àjàzàmọ́ kọ́bìlàwó wà á ti àbà mọ́ bàdáhù ìbára ni nídìí àlàyé àjàzà mankọbùlàwù àwọn tí wọn ṣáájú rẹ àwọn tí wọn ṣáájú rẹ tọba nínú jàfà ẹbùn ọlọrun tó lọ ń bùn wọn àti bọlọrun ti ṣe sheikh muhammad kamaluddin ó ká gara bá wọn pé ha irú èwo ni wà á ti àbà máa ń bá dàhù ìgbésí ayé wọn wá gbé àwọn tí ń bẹ lẹyìn wọn sáré ìrọ̀pọ̀ gbọ́dọ̀ mo ṣe ìgbésí ayé wọn gbé àwọn tí ń bẹ lẹyìn wọn sáré ó túmọ̀ sí pé kí bàbá wa alágége ó sọ àmọ́nà pé bàbá alájà àgbà ni mo wò láti lè ṣe gbogbo ohun tí mo fẹ́ ṣe ń bi kéwu ajẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí sọ̀dákọ̀ rẹ̀ nu àjàzà máa ń kọ́ bùlàwù wá àti àbà bó ṣe tunu ó gbé wọn sáré wà á ti àbà torí pé téèyàn bá sáré yóò mí hẹ́lẹ́hẹ́lẹ́ wà á ti àbà máa ń bá a dàhú kò wá sábúrú ń bi kẹ́ni tó ṣáájú ó gbé nọmba 2 ṣé ti yé kó ní pẹpẹ méjì kẹ́ni tí ń bẹ lẹ́yìn rẹ̀ tó wá wò ó kọ́ sí wa pé àgbà tẹ́ni yìí ti ní pẹpẹ méjì yìí ó jẹ́ mi náà sáré kí ní mẹ́ta kí ní mẹ́rin àmọ́ wà lè fọ́dù lò nílùú mọ́ta kò dín mi. Allahu akbar. Wàláwó kọ́bùlà màbùká. Bàkà ètò sọ́bà bàtà. Bísù ọ̀dà ṣàfẹ́ ètò nàfúzà kọ́bùlà tànà dùmí. Wàlákin bàkà ti kọ̀bìlì. Fàháyé. Bùkà bùkà fakultu fọdílù lìlìmùtàkàdìmí. Níran ibi tí wọn náà ti jáde ládùúgbò ibi tó ti jáde àti ilé tí wọn ti bí ọ àti ìlú ibi tó ń gbé ẹni tó bá rí lásìájú gbà fún.
wala o kobila mi bo ka bake tu so baba ta uruda shafetu nafusa kobila tanadumi abanabi muhammad ibewa sallallahu alaihi wasallama akana wa fawa afawa al'arif billah ada awon wa zo wa yi mo si bo ani bi ro ba ti pe tin to bi ogun odun yo fe ma ju to gbogbo to ba le ma muru be wa fi keyan jina si tori gbogbo de waju olohun kun le ru walakin bakati qabli fa hayya jalil buka buka fa qultu lil fadilu lil mutaqaddimi imena wa fa wa táwọn bíi dígítà wọn pé aṣáájú ni wọn a lè tẹ́lẹ̀ wọn a lè kọ́ sí wọn wọn ti sọ fún aláìmọye ìgbà àmọ́ tó jẹ́ wọn padà sẹ́lò ni o wọn ti sọ fún aláìmọye ìgbà pé bàbá alágége sọ fáwọn wípé nínú ijọ́ tínú àwọn dùn jù láyé níjọ́ táwọn béèrè aago táwọn kọjá lójúde bàbá wa lájà gbà táwọn wá béèrè aago mẹ́rin tí bàbá wa sọ fáwọn pé inú àwọn dùn jù níjọ́ náà kọbula mabuka baketu soba bata bisu uda shafaitu nafusa kọbula tanadumi bisu uda shafaitu nafusa kọbula tanadumi lisanu lahali babala egenso ipe alfadlu lil mutaqabbil walakin bakati qabili o sinna ni tale ma fi panu ti wa hayi ya jalili buka o sinna ni tale bu ale ko se gun wa lenu buka fa qultu li fadilu lil mutaqaddimi buka fa qultu fadilu lil mutaqaddimi eyi ni eyin tó se dédé bí bàbá alájà gbà ti rí. Allahu akbar. Tí ọlọ́run gba ẹgbẹ́ sọ jáde. Torí pé báwọn ọba sọ ń jọ náà ọlọ́run lè sẹni tí ó tún sọ. Torí pé ṣáájú káwọn sàtò sọ ni bàbá Ibrahim Dindi ti sí lọ́ti pé bàbá alájà gbà ní ọ̀jú bá tún zàmọ́. Allahu akbar. Allahu akbar. Kó tó sọ ni wọ́n ti pè wọ́n ní ọ̀jú bá tún zàmọ́. Káwa padà sí ọ̀rọ̀ bàbá lágége ibi tí mo fẹ́ padà sí lórí àwálíyà àkọ́kọ́ ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ ìkọ́nilẹ́kọ̀ọ́ gbàlódé déje lárúbáwá tó fi jáde gbé àdàbí àlàkọ́kọ́ òun náà ni ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ tí bàbá lágége sọ yìí tí ń rí fáà sí pé àfa àgbà sẹ́kù tájú làdábìlẹ̀ ni àkọ́kọ́ bàbá sọ̀rọ̀ renovation of arabic education of arabic learning throughout of nigeria ṣé o ti yé ẹni àkọ́kọ́ òun náà ni ṣé o ta jùlọ dájú. Allahu akbar. Wọ́n ní wakọ̀dì tákàdá afa yára. Wakọ̀dì tákàdá aṣẹ́yì Muhammadu ni Labibu Uslu Banjedi dan wa man hajan hadithan fi ta'lim wa man hajan hadithan fi tarbiyya li annahu awwalu man ajaza استعمال الكتب المصوره اتخذ الشيخ محمد اللبيب اسلوبا جديدا ميثود تونتون تاني كان اوتي ساجو لورو اري ني افا اغبا شيخ تاجو ادابي مو ني وان لو في التعليم ني بي كوني لكو وان في التعليم ني بي كوني لكو وان Allahu akbar. Wọ́n sọ pé fi Nàìjíríà o, kìí ṣe fi carpentry kọ́ ni wọ́n ń sọ o, kìí ṣe fi tìbà ibi printing kọ́ ni wọ́n ń sọ o, kìrámàkàlá fi ìfàlà kìí ṣe bi àgbẹ̀ ni wọ́n ń sọ o, fi tààlì níbi ìkọ́ni lẹ́kọ̀ọ́ wọn. Wà manhajan hadithan fi tàrú bí ẹ ti. Ìlànà tuntun hadith. Nítorí pẹ̀ ní hadithu àti jẹ̀dídù àti hadithu ìkíni kejì ń túmọ̀ ní ìdọ̀míyà. Jẹ̀dídù dámis pé nǹkan tí ò tí ì sírú ẹ̀rí ṣáájú. Hadithu òun náà ni nǹkan ìgbàlódé
ẹwọ bá ti pín ti jàmáà láàrin méjèèjì, wọ́n jàmáà láàrin pé jẹ̀dí dùn ni tó tún ni tẹ́nìkan ò tí ì lórú ẹ̀ ṣáájú tẹ́lẹ̀. Hadithu ni ìgbàlódé ni kìí ṣe old system. Níbi àtọ̀ ọmọ àárẹ̀ ọmọ. Lè ánáhù awàlù mẹ́ àjáza. Ń bọ̀ wá. Akiramakala. Lójú pọ̀nà ìrìn ìlànà tuntun tẹ́nìkan ò tí ì lórú ẹ̀ rí. Ọ̀rọ̀ tá a sọ lákọ̀ọ́kọ́ yẹn mújímọ̀ ni. Ó papọ̀ ni. Akiramakala. Àwọn ọ̀rọ̀ tó ń sọ ń sàlẹ̀ yìí fẹ́fà sọ́la rẹ̀ ni. Mújímọ̀ ni ta kọ́kọ́ yẹn. Àwọn eléyìí fẹ́fà sọ́la rẹ̀. Ọ̀nà wo ló gbà tó fi lo ọ̀nà tuntun mẹ́tọ̀dù tuntun tẹ́nìkan ò tí ì lórú rẹ̀ rí. Òun náà ni pé huwa awwalu man ajaza istima. Ànáhù awwalu man ajaza istima lalkutubi lmusawwarati. Àwọn tíra ilẹ̀ Lárúbáwá tá a máa photocopy. Àwọn tíra ilẹ̀ Lárúbáwá tí wọ́n máa ya àwòrán sí. Àwọn àfa àgbàṣe òtájú arábì lẹni àkọ́kọ́ tọ́kọ́kọ́ lò. Tó túmọ̀ sí pé inú sísítàmù táwọn èèyàn ń bábọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbàtí àfàgbà ṣẹ́bù tájú alábìdé wọ́n gà yára wájú ha sísítàmù yẹn mínàlì hasan ilàlì ahasan mínàlì jẹ̀míl ilàlì ajimal mínàlì jayid ilàlì ajiwad. Allahu akbar. Ó túmọ̀ sí pé èyí tí wọ́n ń bábọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n wá rí pé ayé ń sun ni nígbà tó lọ wu ọlọ́run tó fẹ́ kọjá pọ́dọ̀ wọn lọ gbà wá. Ó wu ọlọ́run kọjá pọ́dọ̀ wọn lọ fẹ́ kọ́ gbà wá. Ẹgbẹ́ tí ò bá ní ríbẹ̀ ni. Níjọ́ tí bàbá wa Sheikh Taj Ladabi tí wọ́n kọ orin ìmọ̀nàáwù láàrin ọgbọ̀n ṣẹ́jú tẹ́nìkankan ò sì tí kọrú ẹ̀ ṣáájú rí lórin. Wọ́n kọ́ lórin. Ẹ sì mọ̀ pé iṣẹ́ ńlá lórin kéwu. Bẹ́ẹ̀ni. A jẹ́ pé àfàgbà jẹ́ ẹni ẹ̀sà kan lọ́tọ̀ lọ́dọ̀ ọlọ́run. Wàkánà lè wúlò máa. Gbogbo tó bá sì jọ mọ iṣẹ́ ẹ̀sà ẹni ẹ̀sà náà lọ́lọ́run máa fi rán. Wàkánà lè wúlò máa ò kọ̀dẹ̀láhù láyò hàdìdú na zamana takarujì lìtàlà mi ìdíhe. Dákun fetí ìyọnu gbọ́ mo sọ lẹ́ẹ̀kan mo ní ẹlẹ́kọ̀ọ́ là ń bá sọ̀rọ̀. Má fetí ìfẹnu gbọ́. Òun ló já máa yá yàtọ̀ àfàwà kan ló já máa yálẹ̀ kọ̀ọ̀kan láyì. Sọ ti yé nítorí pé àwọn tí wọ́n ń bẹ ṣáájú kí Sheikh Jami Muhammad Jami Labib àfàgbà Sheikh Taj Alábì kan tó dé. Àwọn kì í bu ọdún fún ọmọ pé ìgbà báyìí ni yóò fi kẹ́kọ̀ọ́ dà. Fàmí ni òun mẹ́yìn yẹ́mù kò fòfin pọ́lẹ̀bì àìṣírí na sáànà táì. Nígbà náà ọmọ máa pẹ́ ní kéwú. Dákun gbọ́ dáadáa o tó lọ́n sọ̀rọ̀ pé ẹ̀kọ́ ìgbàlódé ni Zọ̀míyà kíní kan gbọ́ o. Nígbà kí Sheikh Taj Alábì tó dé àwọn ọmọ máa pẹ́ ní kéwú. Àwọn àfáà tí wọ́n kọ́ ọjọ́ náà wọ́n ṣàbùgbà tó gùn fọmọ ni. Yóò gbéyàwó nílé àfáà pẹ̀lú ọmọkéwò gbéyàwó nílé àfáà rẹ̀ yóò sì bí mọ lọ. Ẹsẹ̀ bẹ̀rẹ̀ ọmọkéwò náà. Faminhum man yamku fi talabi 20 sanatan. Wa minhum man yamku akthar min dhalik. Àti sọ yìí. Walamma jaa Muhammadun al-Labib. Ṣé mujamala náà gbogbo ilé àbí? Haddada man hajan wa kutuban. Ṣé mujamala náà lè sá gbogbo ilé lẹ́yìn? Wa man litala. Báwo bó jẹ́ ìjẹ́rìí babalágege? Babalágege kì í pọ́nyàn. Láyé mudahu nasa ilábi máa fi babalágege lásọ. Abájọ́ gbèrègbè. Ayọ̀ yóò wá yóò yẹn nìkan pẹ̀lú tí ò sí. Àbò ní sebẹ̀. Kò lè sebẹ̀. Kì í sèyàn tó lè sebẹ̀. Ọba ẹgbẹ́ àwọn àlẹ́ bá ń jẹun tó ń bá wílì sí pé ẹni tí ọmọ kéwú kan ní àgbádùn àwọn àfa wa púpọ̀. Àwọn àfa wa gbádùn wọn púpọ̀. Ó dàbí ìgbà tá a rẹ ni ọmọ kéwú tó wọn rí. Ládàbínú. Èyí ló sì dá. Ládàbínú. Tó dápa àfẹ́ bà mú jẹ́. Ó sì dá bá a ti ṣe ń dá. Àmọ́ ká wá pààyàn lẹ́kún àìṣe bẹ́ẹ̀. Ká báyàn nú jẹ́ kó wá ronú. Pé yé ìlú ayé òlò ń wáyà ẹsẹ̀ bẹ́ẹ̀. Àá jẹ́ ni tí ò tó nǹkan inú òpèrè léèyàn pé èèyàn jẹ́ lèmi náà. Òun lọ́fà tó pé
tí bàbá àlájá gbà fi lu ayé wọn tọrọ dí ọlọ́hun tààlà àríwá ọ̀tọ̀. Àmínà. Wọ́n ò ní lọ ìlú kan kí wọ́n tì wọ́n ṣáájú pé wá kírun fún wa kí wọ́n kírun fún wọn. O lẹni tí ń ṣe tẹ́lẹ̀ òun náà ni kó ṣe òun náà la fẹ́ gbọ́ wọ́n bá sì ṣe tán agbádùn àwọn àfáwà púpọ̀ ládàbí nù. Fọlẹ́mẹ̀já a Muhammadu ni làbíbù. Gbàtà bá gbàṣẹ́ òun tájú àlábí wá dé. Hadadama ni hajà yìí. Àti ìjáde o inú ilé la wà nítorí pé àwọn tíra tí ò yé yín àwọn tẹ́ gbọ́yé ẹlòmíràn kárí. Ẹgbẹ́ máa gbọ́ lásán. Àfikọ́ sì gbọ́ yìí o kò yí ọ. Òun la ti ń kọ ẹ yìí o. Àfikọ́ gbọ́ ilé yìí kò yí ọ. Òun la ti ń tú fún ọ yìí. Ẹ ń gbọ́ wọ̀lọ́wọ́ àfà yìí. Hadada ń wà kútu báyìí. Ẹ̀rí ara ìtàkádà Sheikh Muhammad Labibu Oṣù bá ń jẹ̀dídá. Oṣù bá ń jẹ̀dídá. Ara rẹ̀ nù o. Fi tàlím. Bàbá wa dé. Hadada ẹ̀rí wọ́n fàlà sí àwọn ìlànà ẹ̀kọ́. Ó túmọ̀ sí pé wọ́n fi ẹ̀kọ́ lẹ̀ ń dédé ọjọ́ eré kálukú. Wọ́n fi ẹ̀kọ́ lẹ̀ ní ìwòye pé bẹ́ẹ̀ bá ń ti ń parí èyí tẹ́lẹ̀ tó máa bọ́ sí àyín àdáda àmọ́ní àjánu. Wà kútu báyìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì ṣètò àwọn tíra tí kíláàsì kọ̀ọ̀kan lè máa lò tí èèyàn kọ̀ọ̀kan lè máa lò ní ìpele ìpele ẹ̀kọ́ léyìí tí ò ní dààmú làákàyè rẹ̀. Wà á ẹwà mẹ́lítàlá níbihì. Mo fẹ́ sọ pé kẹ́bà gbọ́dọ̀ tó yìnbọn aláwọ̀ àgbà wà á dàdà àwa mẹ́lítàlá níbihì. Àwọn ni wọ́n á jámọ̀ pé akọ onídìí káṣẹ̀ṣẹ̀ lọ́gún gbọ́rọ́ lè kéwù àdàdà àwa máa ẹ fi gbẹ fọdún sí. Ọdún báyìí ni ó lò. Ẹ fọdún sí ìtumọ̀ rẹ̀ ẹ mọ̀ pé tàbá ní mọ́lá ti dàáyà àbí irú ọ̀dọ̀ tiwa nísìn lékewu tiwa ànúrò àlùwúdà àlẹ̀dẹ̀ bí yọtul bakiriya tó ti yé tá a fẹ́ ṣe 25 years yẹ lọ́dún yìí wọn jẹ́ mi ogun gbogbo yìí láàpẹ̀ ẹ sì wá gbogbo bíi báwa lágbàáyé a fẹ́ ṣe 25 years anniversary yẹ lọ́dún yìí ó ti bẹ̀rẹ̀ láti ọlọ́run ti bẹ̀rẹ̀ látọwọ́ wa láti 1994 sókè 1995 àwa náà sì ń jọmọ kí ọlọ́dẹ alájà gbàjọ náà ọ̀dọ̀ tiwa ìtìdáyé àwọn ọdún mẹ́ta. Ó túmọ̀ sí pé àwa àmúta fi kalẹ̀ fún ìtìdáyíyá ọdún mẹ́ta ni. Tàwa ló ti kọ́kọ́ ṣe é ṣáájú àfàgbà ṣé o tájú àdábì ni. Ọdíyà Allahu ta'ala ainihu wa arba. Ìdàdíyà ọdún mẹ́ta ta ló ti ṣe ṣáájú àfàgbà ṣé o tájú àdábì ni. Sànàwíyà ọdún mẹ́ta ta ló ti ṣe ṣáájú àfàgbà ṣé o tájú àdábì ni. Gbogbo ẹnìyàn ò tí ń bá ṣe lónìí ajẹ́ pé commission yẹn yóò máa padà sọ́dọ̀ àfàgbà ṣé o tájú àdábì tó bá wá pè ní rọ kàzápútà Sheikh Adam. Wàmán kàzábà Sheikh Adam fáwùlà ìka àwọn olùjá ìlú. Ẹni ọba tí wọ́n pèsè àdámà ní rọ ajẹ́pálá ìmọ̀kan ni ọ. Ìdáàkìmálùhà bàbá pè wọ́n ní wọ́n lérí níta sọ yìí ajẹ́pálá ìmọ̀kan ni ọ. Ìdáàkìmálùhà àtúlàkọ̀sàrọ̀ ọ̀háhùn. Abẹ ẹrọ lọhùn bá dákun wíkẹ́ wù náà dáadáa. Ìdá akimalu ha. Wọ́n ní mo lọ́hùn lèrè lórí. Akola kọsàrọ̀ ha hom. Bí wọ́n bá wá kéwú tán, àfàgbọ̀ wá ní dáwọn dúró pé jòkó mọ̀ lọ. Wọ́n tu wọn lẹ̀ pé ọyá. Ẹ̀yin náà tún fàmùsù fíìmọ̀ náà kíbi ha ẹ jáde lọ. Ẹ̀yin náà tún máa lọ fún mímọ̀ káàkiri ayé. Wà á yánà hom fílbìláde. Alẹ́tí tuná síbùhùn lèlúwà ọ̀dùn ìwà ìrùsáàdì wàtàrù bí àti wàtà àlè. Má gbàgbé kó mo sọ fún wọn lẹ́ẹ̀kan pé bàbá láìgé tèmi mọ̀ ìmọ̀ ń bi kankan o mo mọ̀ ń bi àkọọ́lẹ̀ wọn mo mọ̀ ń bi wáàsí wọn wáàsí bàbá láìgé tí ń bẹ́lọ̀ mi tó 200 wọ́n jọ bọ́ lóyìí wáàsí bàbá láìgé tí ń bẹ́lọ̀ wọ́ èmi tòun ti gbẹ́ kéwú lọ́dọ̀ wọn yìí ó tó 200. Allahu akbar. Ẹ bá pè mí lọ́mọ kí wọn náà kò tí burú yìí ẹni bàbá alájà gba sọ fún wa nínú àwọn wáàsí wọn kan pé ẹni wọn gbọ́ wáàsí yẹn náà ọmọ kéwù yẹn náà ni ẹni wọn sàǹfààní lára ẹni ọmọ kéwù yẹn náà ni ajẹ́ pé gbogbo wọn náà kò yẹ ká jáde kúrò níbi ìjọmọ kí alájà gbà nàfà yìí bò ló wí. Akíramakun lọ wà á yánà homfield bìláàdì àlẹ́tí ìtúná síbò homlilwa àwùjọ ìrùsáàdì. Wàá tàrù bí àti wàá tààlì. Àfàgbà ó tún wá fi àwọn ọmọ kéwù wọn ránṣẹ́ pé ìwọ lọ mú ìyá yín lọ́wọ́. Máa lọ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ńbẹ̀. Máa fọ̀rọ̀ ẹ̀sìn mọ̀ wọ́n ńbẹ̀. Àwọn tó ń ṣe wàhálà fún mímọ̀ nìyẹn. Ẹ mọ̀jà ara kú ìmọ̀láre. Ẹ̀tọ́ ọmọ ẹ̀rá kan mọ̀jà ara láre. Wọ́n ṣe wàhálà fún mímọ̀. Ẹ já fi mọ̀ wọ́n. Wàhálà mímọ̀ náà làwọn náà ń ṣe yìí kò easy náà kò rọrùn náà.
kò rọrùn náà. Abákùkù dáadáa àìsùn tí bàbá láyé ṣe tí wọ́n fi ń kọtí ilé ṣe àwọn ẹni kọ̀ dára rẹ̀ ni. Ìmí mọ̀ ò rọrùn, ìmí náà làwọn ń bẹ lójú ọ̀nà rẹ̀ yìí. Náà òun náà là ń bẹ lójú ọ̀nà rẹ̀ yìí. Ọlọ́mọ̀sà bá kẹ́ ogun wọn. Wọ́n wàá fa àwọn ọmọ kẹ́wọ́n ránṣẹ́. Ẹ lọ lú báyìí. Ẹ mọ̀ lọ táyà àwọn èèyàn ṣe. Ẹ lọ lú báyìí. Ẹ mọ̀ lọ táyà àwọn èèyàn ṣe. Ẹ lọ lú báyìí. Ẹ mọ̀ lọ táyà àwọn èèyàn ṣe. Kì í wá ṣe ní Nàìjíríà nìkan o. Àti níta Nàìjíríà náà. Èyí ń jẹ́ àfa àgbà ṣé o tájú ẹ̀rẹ́ bí. Ẹ máa wo ọ̀rọ̀ tí Babaláke tí wọ́n jà mọ́là tí wọ́n kó jọ, wọ́n kó pọ̀, wọ́n dì pọ̀, wọ́n sùúrù gúdú, wọ́n padà wọ́n tu nísàlẹ̀. Wọ́n máa ń fà sọ́là rẹ̀, wọ́n ya nísàlẹ̀. Ìtàkàdà Muhammad Nabi. Òṣùlùmọ̀ jẹ̀dídà fi tààlì. Bàbá ni àjà ní àdíyíṣà dákun mu lọ́wọ́. Má gbàgbé. Àkàràmàkàlá. Má gbàgbé. Sànúkú kàbà látà sọ́mọ ọ̀rọ̀ létí. Wọ́n sàtọ́ à. An yóò kọ́rì jàfà òjé ni fúnẹ́ yìí ni fọ́pọ́ fi fàtọ̀rọ̀ ti àṣàrò sànà wà á ti. Ẹ dákun tó lọ lọ, a tún sọ̀rọ̀ ẹ̀kọ́ gbà lóde. A tún máa rí bẹ́ẹ̀ wọ́n sì tọ̀tọ̀ à. Láàrin ọdún mẹ́wàá bàbá wa àfa àgbà ṣẹ́fù tájúlà dábì wọ́n sì kọ́ àwọn ìpele méjì jáde. Ó túmọ̀ sí pé wọ́n bu ọdún ta ni wọ́n bù lẹ́ẹ̀kan àwọn tó gbé láàrin ọdún márùn-ún márùn-ún nù. Àkìrámákẹ́lá. Ó sì lọ kò sáburú mẹ́ ó lọ nílànà ẹ̀kọ́ ó lọ. Wọ́n bá fẹ́ ṣe masters 2 years àbí wọ́n fẹ́ ṣe doctorate between 2.5 years or 3 years àbí ẹ̀kọ́ ni. Ìtìdá yíyá náà àwọn mímọ tó ọdún méjì ni wọn ṣe àmì tẹmọ yídi ọdún kan ojú ìsàbùrù ń bẹ ẹkọ lọ ọdún márùnún ọdún náà gbé fáwọn jù kan ìpín kan lọdún márùnún ìpín kejì lọdún márùnún tó bá mú wọn tí wọn fi lè ṣe bẹẹ a jẹ pé àkọkọ ẹni tí ọ kọkọ tẹlé ìlànà ìgbàlódé nínú akọmọlédè lámbáwá ní gbogbo nàìjíríà àfa àgbàṣẹ́kù tájúlà dábì ni àfa àgbàṣẹ́kù tájúlà dábì wàhúwà àdẹ̀bí jù ni. Torí pé àwọn gangan ni Ọlọ́run fi kílẹ̀ ìtọ́ ìpèlà dàbí ẹ̀ ń bọ̀ wá. Wàmí náà lè fáwùjílẹ̀ àwùwálì àṣẹ́yìkù Zakari ya òbùnúlùbù sọ̀rì yìí wàhúwà akíbarú tààlà mìíbìhì wàhúwà lábì kálàfàhù bàdàmọ̀tìhì. Tó wí kún kẹ́wọ̀n mú kí wọ́n gálùkọ́ gbọ́. Wàmí náà lè fáwùjílẹ̀ àwùwálì. Nínú àwọn ọmọ kẹwàá àkọ́kọ́ bàbá àgbàṣẹ́ àṣẹ́yìí zakari ya òbùnúlùbù sọ̀rì yìí wàhúwà akíbarú tààlà mìíbìhì. Àwọn náà ni bàbá wa tó ń pè ní ṣẹ́yìí zakari ya àwọn náà ń pè ní àfa ọmọdá. Àkìrámákẹ́lá. Mo sọ̀rọ̀ kánjọ́ kan ní mo post ẹ̀ sórí Facebook àwọn ìkan máa ń jì mí yàn mú. Àdáwọ̀ máa ń bẹ ń bi kíyàn ọmọ mọ̀tàn náà bá mọ̀tàn ìṣòro ń bẹ ń bẹ̀ gan. Àfa àwa tí bàbá láyé rí fà sí pé àwọn ni àgbọ ọmọ kéwu àwọn ni àkọ́kọ́ fọ́jú àwọn ni àkọ́kọ́ pele tí àfa àgbà tí wọ́n kọ́kọ́ mú jáde yìí tá a ti gbogbo ayé mọ̀ ọ́n sí àfọ̀ ọ̀mọ́dá àṣàhír bí àfọ̀ ọ̀mọ́dá. Ọ̀dọ́ wọn ni kéwu mọ̀kóńdòrò ti jáde tọ́lá àwọn ni akọ́ Sheikh Yusuf Alhabu Aji ń kéwu Sheikh Yusuf Alhabu Aji bàbá Sheikh Zakari ya ọ̀mọ́dá àfọ ọmọdé àwọn ni wọn kọ wọn ní kéwu. Ó túmọ̀ sí pé bàbá wádìí rẹ̀ èyí tí wọ́n pè ní àfa àmọ̀kóńdòrò wọ́n bí long story àfa àgbà náà mu. Àdàbí ìyá ni wọ́n. Bí wọ́n ṣe jẹ́nu àwọn ọmọ tí wọ́n ń pera wọn dé o bí wọ́n ṣe jẹ́nu àwọn ọmọ tí wọ́n ń pera wọn. Láwọn ti ń lo ohun mi. Bẹ́ẹ̀ àfa zakari ya ọmọdá tó ta pè lágbà àgbà àfa àtàwì àwọn náà wọn wà nínú àwọn náà ni wọn kọ àfa àwọn àgbò oníkìjì bankéwu àwọn náà ni wọn kọ àfẹ ẹsìn náà àwọn náà ni wọn kọ àfẹ ẹsìn náà ní kéwu tí ń tọka sípò pé tá a bá padà tu owó kéwu náà ojú kanáà ni wọn padà máa padà sí àfa yìí kéwu kí ló wí. Wàmí náà lè fọ́jì láwọ̀ lè ṣe ìkú Zakari ya òbúnilùbù sọ̀rì. Mo fọlọ́ ń bí ọ́ yìí. Wàhùwà akíbarú tààlà mi rí yìí. Èyí tó bá lẹ́rìí fún tí orí bẹ̀ ni kò jẹ́ mọ́. Wàhùwà lẹ́bí kọ́lẹ́fàwù bá Adama òtí hì. Bàbá àlàjì àgbà bàbá àfa àgbà ṣe òtájú dàdá bí
won fa won kale pe ninu omo kewu ti mo ni mo mo pe olohun ni rise se lara re to yanju to kan mi si bale o na ni afa wa so zakaria afa omoda ni faujul awwal ti won je akoko ti won je akoko baba wa se zakaria afa omoda yi baba wa doctor olohun oyin won je mata ni baba na amakezi oni la soro be ni oro nbo ni e wa sheikh yahya al-qalansuwi baba wa yahya al-qalansuwi na'am alladhi tawajjaha ila bilad akbar wa makatha fi ukini mundhu 1970 miladiyan okay. ila an tuwfiya 1960 okini ni ile gbira ile gbiranu so tiye ibe ni baba wa yahya al-qalansuwi adavila akramakumullah ibe la won lo ngbo wo lo ti wa sheikh muhammad muzammil awon ni won we gbogbo awon tin be nbe si islam lodun na Ami wa Sheikh Muhammad Muzammil Ali Abu Haji Ali Agbaji ni won afa yin oro kan benbe wa mo yin nife oro kan benbe won yin nife ta bi mo pe la alimu la yaqa fi qubwa ko sene kan laye ta wa pe ngba wa peregede afa wa sheikh muhammad muzammil al agbaji oni wa ko sibe ama ninu tan sheikh muzammil ya lawaye ni sheikh muzammil alawaye ni ke se lagbaji oro npara ma wa njo mi wa sheikh muhammad muzammil al abhaji ma je wo da mu la kai re gbogbo ti ba tin jo mo tan mo so fun wa ni bere oro pe ta ba ti ni tan in ti o soju kaluku ni kaluku lo sa jo na ni akramakalla lakinnahu tuwfiya mubakkiran tuwfiya fi kale nko mo be akramakalla walamma akmala takhrija hadha alfawj aqama haflata walimatin alawni balaka ire je amin baba ba jina to mo ki o ba jina agba kan la ni oda kan me jojo jina papo ni mo so pe ibe nko mo be lo ka pe ba ko ba yo ma tarara ni ko si ta bolo wi la kun to ke oke walamma akmala takhrija hadha alfawj nigbati da kun gbo o feran fenu ti oda nti o soju re ti o ye yo si ma wi kan mi lori re baba la ge ni won soro yo ninu ti alamahatul balul lawo page 60 ni nusra qadima nusra qadima ni belo ti wa ke se nusa jadida so ti page 60 lo ti bambe nigbati baba sheikh muhammad al-jamil labib afagba nigbati won se awon ipele akoko jina ti won wa jade aqama haflata walimatin kubra toke to ani oke walamma akmala takharija hadha alfawj aqama haflata walimatin kubra baba laiki gbogbo yi na lada re ma n ba yin ke mo po si ni ipe e fi o to oro pamo gbogbo eni o lo to oro nnu ti o so jade ulijima bili jami min nari yawm alqiyam Allahu akbar o fi na o fi gine kan o fi baba irin bayi ni o ki bo lenu o sagba kan waju olohun nigbati awon foju akoko pari ni odo shehu tajula dabi baba wa sayeye fun won e ma gbo o won wa so pe won so pe won akoma bi walima tin kan si ma lo o bi walima tin kuburo akoma haflata walima tin kubira iwo tori oro kan be la yen awon kan ma ri fa si pe afa kan afa gba kan lu yi on la kokpe ni oko se shahada fomo e lo bi ti nkan ba ye yin e ma je o ma le le ke ma ko mo be ni o tun ma ti gbe afa gba la kokko e ni okoko se shahada fomo afa gba se o ta gba da bi la kokko afa to kokko se shahada fomo baba la ge lo so la ha til balori o baba ni ti la baba ge na won lo ori ti la mi lo e ta ba ni la lo ama ke so won ni kan ni nbele a kan fe ke mo ko ye yin ni tori pe imarisi ta mi tutu kutu imarisi ta mi daru ko de daru mo n gbọ́ ọ̀dà báyìí. wàdà àlẹ́ hùn bí kà
khairin wa barakatin. E wa se pe fun sare alasan. Won tun wa sadu asi pe e ri ilu. Bi khairin wa barakatin. E ri ilu na nu bi khairin e ri ilu. Wa barakatin. Wa barakatin yo si la lu barika. E ko fi le omo lowo. Wa khala'a alaihim alqaban ilmiyatan diniyatan. En bo wa be yan fai. Akirama ki Allah. Enu dede bi hun ti mo fe lo hun ti mo lo yi na o to la la to ta udia. Alaye fe ni to ba fe gbo. Lori pe afa gbase utaju la dabi le ni akoko. Ti won koko pile. A ma komo leko lona igbalode ninu ede larubawa ni gbogbo Nigeria itoju temika. Almarajiu alati indi itoju meka lati pase awon eyi ta rinu akole eyi ta gbo lenu awon afa ti won so pe ati kan won ti se sinu geje ti saju abe ita gbo loda awon ti won je afa gba ti won se ku laye ti won ti ku akramakallah. Eyi un je ipile ilana ta wi latodo afa gba sefu taju la debi bo la se wa mo bo la se mo kini o so fun wa pe ki se po pile leri won si pari lori won tori nkan mi ma bere ma be lori elomi to si pari lori e na Allah hayata e pada sibi tira al islam fi Nigeria. Te ba de bi tira al islam fi Nigeria e lo wo page 152 ni bi ti babala e gen tin soro al madaris al arabiyatu al haditha awon ile eko ti laruba to je ti gbalode na maka al wa awwal madrasatin mabniyatin ibe nko gbe la to keni al madaris al arabiyatu to ya awwal to very basi un akramak Allah emi ni atunse kan lori re atunse din si ni lori re un na lata o ti mo fe so ina ni tini al madaris al arabiyatu al hadithatu awon le kewu to je ti laruba wa ti gbalode al madaris al haditha ibaratun al islahat allati zaharat fi asalib al ta'lim bi europa europa europe europe lo ti pile be o wa na opolopo nkan mi to je pe laruba ko lodo ebo ni o wa na nkan mi to je pe ebo na ko lodo laruba ni ibita won ni al hikmatu dallatu al mu'min aisi ma wajada akhadha ibita ba ti rogbon le lati mu ala bo sodo were o ni wo po ya were nti wo fe lo to yo wulo fun wa mu lode na ngbo akoko involve ti mo gbo le bo enu were mu ti gbo wallahi lazim to ara ta so akramakum allah منذ القرن الثامن عشر الميلادي لاتي 18 سنتوري لاتي 18 سنتوري اكرمكم الله نغبا فاي مسو وامتدت الى البلاد العربيه في اواسط القرن التاسع عشر نغبا تو دي 19 يغبا يان لو شيفت لاتي اوروبا يوروب بوسي لي لاربا وا وعرفت في نيجيريا كما جاما ني بي اكو غبا لودي تان ري فاسي to fe gbaye ku oni a ma keko lori lele lori eni ati europe lo ti pile nta ri gbona akole babalaye genu ninu ti rawo ni al islam fi nigeria ni page 152 akramakallah wa urifat fi nigeria fi awail al qarn al 20 nigbati o di 20s so ti ye ni pile sesere igba yen ni o de Nigeria wa awwalu man jama'a al awlada li ta'limi al arabi bi hadha al uslub huwa sheikh muhammad mustafa afandi nazil lagos afa to je ajoji alejo to je pelu ipinu eko lo fi se budesi baba pe ni sheikh kini sheikh muhammad mustafa afandi sheikh muhammad mustafa al afandi ohun ni akoko eni akoko ko omojo gege bi nti baba laye ke ko sinu ti a ngbo wa muallifu alkitab almusamma miftah allughati alarabiyya ko si jani to ohun na ko ti ra ta ta ta'lim fi afrikiya algharbiyya ti a ta ma si miftah allugha arabiyya ti ra ni si da o da ngbo wa sheikh abdul karim at-tara
بالسي بالسي اتشا عبد الكريم الطرابلسي المراد المتوفى بمدينة كانو منسو والشيخ محمد اللبيب الملقب بتاج الادب يا بابا جاء جانا بتا سورو وان لمحات البلوري لكان تي وان جي اني الكتا شكمان كي لو وا مو افا غباشي او تاج الادب ياتو سان ميجي يوكو اكرمك الله تي وان جون جي اوان تي بابا لاي كيروين يي غير انهم كانوا يقيمون هذه المدارس في منازلهم ولم يخصصوا لها بناء خاص لذلك زالت اثارها بموتهم انتم افاغبا ياتو ساون ميجيجي يوكو نا ني بي باون يان تي كو اليكي وانا كو تيلي وان زالت اثارها بموتهم سوبا افاغبا باون تي كو ileke uti won ku wayru tajil adabi ileke uti won lo alladhi khallafa tilmidha ash-shaykha kamal ad-din alladhi dhalla yuwasilu juhudahu hatta ta'awana ma'a al-azhari ala insha'i ma'hadi fi madinati ilal 1964 oro membe mbo wa akiramaka allah nigbati afagba ku laye ise afagba otan se o Muhammad Mustafa afandi ati se Abdul Karim Torobalisi awon mejeji nigbati won ku laye gege bi nti baba laye ko kale sa ko le tari ileke won tan afi afagba sheku tajla rabbi nikan gairo tajil adab afagba sheku tajla rabbi nikan kilo abati ti won fi pare alladhi khallafat almidha ash-shaykha kamal ad-din alladhi dhalla yuwasil mbo mama ti lobe baba nsoro won se yan se mo pe omo kan ta afagba kopo nigba ti won soro lekan won soro pe khalafa Sheikh Zakaria abi ko ni won so fun wa pe ni won fi Sheikh Zakaria o mada lole gege bi agba omo kewu amangba ti baba wa fa gba Sheikh Tajarabi nlo won wa fi le kewu won le fun okan pataki ninu omo kewu won a Sheikh Muhammad Kamaluddin to kewu nika غير تاج الادب الذي خلف تلميذ الشيخ ما بين بيجونيك انا با تكنيز بو كاكا جيونيك لوو كيوو ني يباو غير انهم كانوا يقيمون هذه المدارس في منازلهم ولم يخصصوا لها بناء خاص لذلك زالت اثارها بموتهم غير تاج الادب الذي خلف تلميذه الشيخ كمال الدين الذي ظل يواصل جهوده حتى تعاون مع الأزهر على إنشاء معهد في مدينة إيلار 1964 أشارك بانك كلاني يكو يواو أتدي ملامة داجنس يكوين ẹni tí afagba sheu tajarabi fa ile kewu won kale fun ohun naa ni baba alaja agba sheu muhammad kamaluddin abibullahi adabi ki wa ni o ja mo be baba alaja agba agbo lenu won nigba ti won be laye odi allah taala anhu arda amin agbo lenu kese ti won fe ti o baba won laye abeni ti o gbo nigba ti won be laye won ti o ye wa pe ile kewu mi yi amana ni latodo afami afa mi ni won gbe ile mi lowo ipe mojuto Allah nibi ari gbo pe a je pe ile ke o tara je agba odi Allah taala anhu warda ti won ni o ti lo gbese aye meji igbese aye akoko ahadun ma Sheikh Muhammad al-Jamil Labib okay al-mashhur bi taj al-adab na'am igbese aye elekeji ohun na ni ma ahadi Sheikh Muhammad Kamaluddin gege naam ko to ri popala wa di
Enti àwọn tó ń jẹ́ khalifa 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 tí wọ́n ń mójútó lẹ́yìn rẹ̀. Kí wá ló já gbọ́ bẹ́ẹ̀? Bàbá khalifa, bàbá Sultan Arabi kú ní 1922 according to ìtàn bàbá wa Lágége. A sì rí àwọn àkọsílẹ̀ míì tó ní 23 ni wọ́n kú, àkọsílẹ̀ míì ní 24 ni. Èyí yóò ti bá orúkọ jẹ́ mbẹ́ n ti máa ṣẹlẹ̀ bí ìtàn ní ìtàn ní. Ètí ọba sì ti sojú yàn tí wọ́n pè ní tàn náà nù ni. Ṣé ti yé ńgbà báyìí? Bàbá wa ní khalafa tilmidahu. Sheikh Kamal Adin. Àgbọ́yé ọ̀rọ̀ tá à ń gbọ́ lọ́dọ̀ bàbá wa lájà àgbà pé àáfàá mi ni wọ́n gbé àmọ́nà rẹ̀ lé mi lọ́wọ́. Òun náà lọ jáde nínú àkọsílẹ̀ ìbálá ìjọ́kẹ́ khalafa tilmidahu. Ó túmọ̀ sí pé bàbá àfa àgbà fi àlájà àgbà ṣe àrólé lórí ilé kéwú wọn. Tí babalẹ́gẹ náà wá confirm ẹ̀ pé alẹ́dí vọ́là ìwá sílù jòhódàwó. Ibi tí àfa àgbà ṣe òtájì àrábì bá wàhálà dé lórí ọ̀rọ̀ mímọ́. Ibẹ̀ náà ni ọmọ kéwú rẹ̀ tó gbà mọ́ náà nílé ìlé òun náà ti ń ṣe kí ni òun náà ti ń ṣe continuation. Alẹ́dí ẹ̀fàlásí zọ́lá ìwá sílù jùhúdàhù. Ẹ̀yọ́ kéwú ẹ̀dàkùn ẹ̀tẹ̀lé mi Mufarid Muhammad Bẹ̀yìn. Alẹ́dí zọ́lá ìwá sílù jùhúdàhù. Ó túmọ̀ sí pé dédé bíi táàbà rẹ̀ bá ní àjòdé tí wọ́n fílẹ̀ fún òun náà ń tẹ̀síwájú kò dúró. Òun náà ń tẹ̀síwájú kò ṣe kí ni kò dúró. Títí hata hata da awanya hata òun ní ti sẹ̀mọ̀gbọ́n fàgùnrún. Kọ́dà ọgọ́rùn-ún ọdún bẹ́ẹ̀mbẹ́ lábẹ́rẹ́ 200 years ń bẹ́ẹ̀mbẹ́. Kọ́dà 1 million years ń bẹ́ẹ̀mbẹ́ hata. Hata da awanya ma'il azhari. Títí tó fi wá dìgbà tí wọ́n fi wá wọ́n fi gba ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ azhari láti dá ilé ẹ̀kọ́ kalẹ̀. In 1962 ni bàbá wa alájà àgbà ṣe Muhammad Kamal Udin Habibullahi Ladabi ni wọ́n lọ Mọ́ṣár tí wọ́n fún wọn ní ìjáza ìyọ̀ǹda pé lọ́ọ́ dá máàdùkánlẹ̀ alámanhaj al-azhar. Máàdù náà máàdù ìlọrin àdínì al-azhari ń bẹ́ẹ̀mbẹ́dò nídọ̀la. Òun la kọ́kọ́ máàdì azhari ní gbogbo garba afirikiya pátápátá. Allahu akbar. Àkọ́kọ́ máàdù azhari ní gbogbo garba afirikiya west africa pátápátá. Òun náà ni máàdù ìlọrin àdínì al-azhari tí bàbá wa alájà àgbà dálẹ̀ pẹ̀lú gba ìyọ̀ǹda látọ̀dọ̀ àwọn azhari ní Mọ́ṣár tí wọ́n fún wọn láàfáà tí wọ́n kọ́ wọn tó sì pé tí àwọn ni wọ́n ń lò mánájú wọn náà ni òun náà wọ́n sì òun náà là ń lò dò ní ọ̀rọ̀ kan wọn bẹ lábẹ́rẹ́. In 1962 tí bàbá alájà àgbà lọ sí Cairo yìí tí wọ́n fún wọn ní ìyọ̀ǹda kí wọ́n lọ dálẹ̀ yìí bàbá wa àgbà Lágége sọ pé in 1964 ni wọ́n dá máàdì ilẹ̀. Kìí ṣe 1963 wọ́n lọ ní 1962 máàdì bẹ̀rẹ̀ ní 1963. Níjọ́ náà lọ́hùn-ún àwọn lárúbáwá tí wọ́n jẹ́ àkọ́kọ́ lárúbáwá tí àwọn azhari fi ránṣẹ́ òun náà ni Sheikh Nasir Adanasuri. Ilé tí wọ́n gbé ńjọ́ náà ni wọ́n ilé Adébára lọ́mọ́dá ilé Adébára lọ́mọ́dá. Wọ́n ti tó kọ́ tó ti di pẹ̀tẹ́sì dáadáa lónìí àwọn lárúbáwá sì tún gbé bẹ́ẹ̀ pẹ̀lú ilé Adébára lọ́mọ́dá lọ́kàn fáwọn rẹ̀. Ṣùgbọ́n àbẹ̀ yẹn ni pé máàdù ìlọrin dín al-azhari tó dé ní 1962 tá a sọ yìí kéésì òun làkọ́kọ́ ilé kéwà lájà gbà sẹ̀kúnni máàdù ìlọrin dín al-azhari jẹ́ bó ló ti mọ̀ pé sẹ̀kúnni. Fún ara bàbá Lágége ni wọ́n mẹ́ńṣàn pé gbogbo àwọn tí wọ́n jẹ́ ni àkọ́kọ́ níbi ìlò ìlànà tuntun fún ìkọ́nilẹ́kọ̀ọ́
èyí tẹ́lẹ̀ lárúbáwá náà gbà ń bẹ̀ ta ló pinlẹ̀ láti yúròpù tá a sọ yìí tó délẹ̀ lárúbáwá yìí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n tọ́ka sí ní nàìjíríà wọ́n jẹ́ óyè wa pé gbogbo wọn làárọ̀ rí pa wọn mọ́ ìsìn máa bẹnu tàn bẹ́ẹ̀ tẹ́lẹ̀mí-ọ́ gbọ́ pé èèyàn ni ó tóbi ó ní ńlá àmàlà lórí pa rẹ̀ mọ́ ṣùgbọ́n àfa àgbà orí pa tí wọ́n sẹ́kù ní tó bí ìsẹ́kù rẹ̀ náà ni pé wọ́n ní ọmọ kéwú tí wọ́n fi ílẹ̀ tọ́kájú ẹ̀ tó tó ṣe tí ń tẹ̀síwájú lórí iṣẹ́ tí wọ́n gbé kalẹ̀ yẹn òun náà ní lárúbáwá tí bàbá alágége sọ pé alẹ́bí zọ́lá ìwà sílù jùhúdà ó túmọ̀ sí pé iṣẹ́ tá a fà rẹ̀ fi kalẹ̀ kò fi iṣẹ́ yẹn lẹ̀ kí wàá ní sẹ́wọ̀n torí ẹ̀ ń fò ó ẹ má fò ó mọ́ wọ́n ní òṣèré fígẹ́rì mọ̀ ní ìzúlùmọ̀ ìjọ tẹ bá ti lè gbé nǹkan kúrò níbi tọ́ yẹ ẹ ti ṣàbòsí nìyẹn kí wà ní ilé ẹ̀kọ́ náà kí ni tí àfàgbà gbé lọ́mọ tí continuation ń bà tí bàbá aláàgé sọ̀rọ̀ báyìí òun náà ni madrasa tún zomato labi el kamaliya bàbá wa àgbàlagége náà mẹ́ńṣàn okọ̀ yẹn àmọ́dí o àmọ́ wọn agbó oorun rẹ̀ àmọ́ wọn kí wọ́n dákọ̀ madrasa tún zomato labi el kamaliya àgbọ̀ torí pé tẹ́ ẹ bá lọ wo tí alamahatu balol níbi tí wọ́n ti ń sọ̀tàn sheikh muhammad kamaluddin abibu laila adabi tọ́jú aláṣù tọ́ba kọ́tìlì wúlá sótìyé ní page 71 gẹ́gẹ́ ló ti wá bá o ti débẹ̀ o ní nígbà wọn sọ̀rọ̀ ọkọ̀ sídà tí bàbá alájà gbà kọ ọ̀kan náà wọn kọ sọ ìdí tí bàbá alájà gbà kọ wọn wá ní wà ánṣà àjàmọ̀ ìyàtẹ̀. ánṣà àjàmọ̀ ìyà sàmẹ́hà ansọ̀rọ̀ ìsìlámì. ní tó jẹ́ pọ̀ sí láàrin ni pé èyí tẹ̀ máa parẹ́ òun tí ò parẹ́ tó jẹ́ àkọ́kọ́ ilé ẹ̀kọ́ lẹ́yìn ìgbà tá a fà gbà ṣẹ́kù tá a gbà dábì tó lọ tán tóorin ìlànà tá a fà gbà ń bá bọ̀ wá òun náà ni madrasa tún zimlọtì làbí alkamaliya sotiye tí bàbá alájà wá rí fàá sí pé bàbá alájà gbangba ń sọ̀rọ̀ wọn bọ̀ wá wọn ni ànṣá àjàmọ̀ ìyàtà wọn dá àkójọ kan lẹ̀ samaha ansoro islam tí wọ́n pè ní ansoro islam ẹ̀sìn bẹ̀dọ̀ ni ansoro islam wọ́n dálẹ̀ ní 1942 for your own knowledge ìwọ tó o bá mọ̀ 1942 la ansoro islam bẹ̀rẹ̀ in 1942 ní ọjọ́ alamisi 28 May 1942 lọ́wọ́nú tíra àdúáwù mọ́jẹ̀ńlò àmọ́ ara màá rọ́jú náà ni àdúáhùn alẹ́lmọ́rkẹ́sì wọ́lmọ́rkẹ́sì yìí èyí tí àfa hamid muhammad al-mukhtar ìsàlẹ̀kùtò tí wọ́n kọ́ bọ́ba débẹ̀ ọba ní inú àkọọ́lẹ̀ náà ní page 33 tí wọ́n rí fà sí pé àmọ́ ńgbà táwọn tí wọ́n dakọ èyí táwọn sọ̀rọ̀ ń parẹ̀ ní ìgbà tí àkọ́kọ́ primary school and south islam bẹ̀rẹ̀ nígbà tí àkọ́kọ́ primary and south islam bẹ̀rẹ̀ òun ni àfa àtọkọ àdúáwù alẹ́lmọ́rkẹ́sì wọ́lmọ́rkẹ́sì làwọn sọ wọ́n ní 1945 àmọ́ alimọ̀rọ́jú olùmọ̀tàmọ́dà àríyá ìdànà èyí táwọn afárámọ́ lọ́dọ̀ tiwa in 1947 òun ni àkọ́kọ́ primary school and south islam wù and south islam ta sọ̀rọ̀ balẹ̀ kan tí bàbá alágé rí fà sí pé ansa jamaiyatan samaha ansoro islami in 1945 òun ni bàbá tọkọ àdúáwù ló sọ ṣùgbọ́n in 1947 tó bá dẹnu tíra shahadatul ulama zaman lé ojúbátú zaman
Obani page 19. Obani page 19. Bẹ́ẹ̀ tọbakunde nu ti alamha and hayati sheikh muhammad kamaluddin eti baba wa al-mufti thani al-sheikh idris salahuddin ti wọn ṣe ọba ní page 6 ibẹ̀ ni wọn ti rivasi òun náà sì lọ́wọ́ mutamada lọ́dọ̀ àmọ́ gẹ́gẹ́ bí àwọn ọmọlọ́jì ìtaari ayẹni tó sọ pé 45 ni ayẹni tó sọ pé 47 ni náà ni primary bẹ̀rẹ̀ ìmọ̀ràn kan bọ̀ wá ni o nígbà tí mo sọ̀rọ̀ nípa pé àti mo ka ọ̀rọ̀ babaláyé gẹ́tẹ́ ni aisha jama iyata samaha and sọ̀rọ̀ islam ibi mo ti yà lọ́nu náà mọ̀ nsọ́ láha nashat mansu fi fati hilmadari silmadani ya èyí wọ pàmò sí gbogbo ẹni tó bá lóye tó ń làgá ìgbà àṣà islam ṣe bẹbẹ láyé àkọ́kọ́ ẹgbẹ́ àkọ́kọ́ àkójọ tó jẹ́ ti islam ní gbogbo samali gbogbo ń tọ́jọ mọ́ nọ́ọ̀tì ní àyín àṣà islam làkọ́kọ́ ẹgbẹ́ èyí tó ṣe pé ńgbà tí bàbá wa sàdáwù náà tí wọ́n kí bàbá wa alájàgbà ní ọdún 1962 làwọn náà wá jowú pé àyín tó ń ṣe yìí dá èmi náà lọ dáná sí islam ilẹ̀ ní bàbá wa sàdáwù náà fi dáná sí islam ilẹ̀ ní 1962. ثم حول مدرسته العربية القديمة إلى معهد ملحق بالأزهر. أما بعد بقى أشوف بابا لقيه دا كوزوم ربي تاتي ويا ينو. بني. بمدرسة زوم ربي لينو. ريلا كوليه وان. أنت ما ريفا سيني مادو ديني لوني الأزهري. إيه توكيله ني 1962. Èyí tó pèlè ní 1963 tí wọ́n gbà ní 1962 ṣùgbọ́n tí bàbá pè ní 1964 sáré kọ̀rẹ́ ìtàn ni. Bàbá wa ní bàbá alájà àgbà ní wọ́n ní jẹ́ máa sá bẹ́ẹ̀ wọ́n ní tún máa hà wálà àbí. Madrasata hula arabi yata alukadi mata ila ma'ahadi mulhaqin bil azhar wa wa yi ile eko won pada ile eko to je ti larbawa ari bi to fe pe ara kesi nanu won yi ile eko won pada ile eko to je ti larbawa won wa ni al qadima nbe yen to ba se pe nti oba alaye gba lero ni al qadima pe ile eko to tin be titin be saju gbogbo ilé ẹ̀kọ́ lárúbáwá tá à ń rí lónìí fani mma hùwà ọ̀dà bẹ́ẹ̀ tó bá ṣe pé tí wọ́n rí fàásì pẹ̀lú ó chẹ́ǹjì ilé ẹ̀kọ́ rẹ̀ ń bọ̀ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ láàrin oní àti ìyànjú o ó chẹ́ǹjì ilé ẹ̀kọ́ rẹ̀ sí ó chẹ́ǹjì ilé ẹ̀kọ́ rẹ̀ kọ̀dímọ̀ madrasa tawul kọ̀dímọ̀ tó bá ṣe pé tí wọ́n rí fàásì náà ni pé ilé kí ó ti wà sáájú kí mo gba àwọn èyí tí ń dé lónìí ó tó dé ni wọn gbà pẹlú kọdíìmọ agbáwọlé sábúrú ń bẹ ṣùgbọn tó bá ṣe pé wọn bá pè ní madrasa tawul arabiyata kọdíìmọ tó bá ṣe pé ìtumọ̀ tí ń bẹ́ẹ̀ ni pé ilé kéwà àtijọ́ tí ó fi máa túmọ̀ sí pé bóyá ìtọ́jọ mọ́ ìlànà ẹ̀kọ́ tuntun ò tíì sí ajá pé tako ti wà láàrin ọ̀rọ̀ tí wọ́n sọ lórí pé àfa àgbàlẹ̀ ni àkọ́kọ́ tó pilẹ̀ lànà tuntun níbi akọ èdè lárúbáwá tí wọ́n sì gbé ogún náà fún ọmọ ike ohun àṣẹ muhammed kamaluddin ajẹ́ pé tako ti wà ńbẹ̀ lónìí kí tako mọ̀ bàbá sí ń bẹ̀ ní ọjà wa sọ fún wa pé ajẹ́ pé àkọ́dímọ̀ ti ń bẹ́ẹ̀ mẹ́ yẹn ìtàn rí bàá sí ni pé ilé kéwú tó ti wà ṣáájú gbogbo ilé kéwú mi ti ṣẹ̀ṣẹ̀ dé lẹ́yìn rẹ̀. Allahu akbar ìtumọ̀ kọ́dímọ̀ nù ni. Ṣètìyé ṣùgbọ́n gbọ́lọ́hún pé wọ́n hà wọ́lá wọ́n chẹ́ǹjì ilé kéwú wọn èyí ń jẹ́ pé ilé kéwú wà nílé kéwú náà òun náà ni madrasa tu zoom rotil adabiya til kamaliya ó túnmọ̀ sí pé tí bàbá aláàgé ọba tiẹ̀ dákọ̀ rẹ̀ bá ti wù yí agbóòórùn rẹ̀ nínú ọ̀rọ̀ wọn kí wọ́n ní ọjọ́ wọn dákọ̀ rẹ̀ pọ́nbélé àmọ́ àṣìkásálébù ṣùgbọ́n kágbẹ́nu tí ká dákẹ́ kẹ máa fi bẹ́ẹ̀dì kó alọ́mọ ẹbẹ̀ yìí ń là ní faramọ́ wọn náà ti gbọ́ tí wọ́n dákọ̀ rẹ̀ nísìnyí àti ṣàlàyé fún wa pé sọ́mà àwálà
madrasatahu al-arabiyyah al-qadima won change won pa le ke won to je ti larbawa al-qadima won pa da ilakini ila ma'ahadin mulhakin bil azhar pa da simadi ta sopo mo azhari mo ko ti baba lage ni o won pa sala yoro nbe Allahumma wa yi pada si maadi azhari maadi kan to sopo mo azhari ya yin lati wa salaye fun yin ta je mo pe madrasatahu al-arabiyya al-qadima ouna ni madrasatu sunnat al-arabiyya al-kamaliyya e ja wa soro nipa kini madrasatu sunnat al-arabiyya al-kamaliyya ni nkan bi July 14 2019 ouni ni mo post oro yi sori Facebook ma kanat madrasatu sunnat al-arabiyya al-kamaliyya al-sheikh Muhammad Kamal al-Din Habibullah al-Adabi illa muwasalatan li juhudi sheikh Muhammad al-Jami al-Labib al-shahiri bi laqabihi taj al-adab madrasatu sunnat al-arabiyya al-kamaliyya tan so yi nta fe jama ni pe ke se ile eko tuntun o to sese bere ke se ile eko tuntun to sese bere e ja yo ke ta ku nbe e ja yo abosi ku nbe e ja so oro bo ti to ati bo ti ye nta jo ya ni pe ma kanat madrasatu zumrat al adabiyyat al kamaliyyat li sheikh Muhammad Kamal al-Din Habibullah al-Adabi illa muwasalatan li juhud sheikh Muhammad al-Jami al-Labib al-shahir bi laqabihi taj al-adab iseti baba afagba sheikh taj al-adab tin babo wa continuation re na ni baba alaji agba n ba lo nta fe jama ni pe ile ke wa alaji agba ta pe ni azumratul arabiyya al-kamaliyya ke se le ke u sese de o ke se le ke u ta ke wa o sese de ni ke si so hun ni madu ilorin adina al-azhari o yato gedegbe madu ilorin adina al-azhari ohun ni won gba ijaza re lati le larbawa ni azhari al-azhar al-sharif la ya wa jadul haq to ja sheikhul azhari ngba na Akramakumullah to ja sheikhul azhari ngba na won gba ni si 1962 won be ni 1963 madu ilorin adini al azhari ti wo ma kanu tera pe 1964 ni in 1963 ni won bere re 1962 ni won gba jaza lati azhari akramakumullah o si la koko madi to je ti azhari ni gbogbo west africa patapata ṣùgbọ́n yìí tá n sọ̀rọ̀ yìí tí babalage rìbá sí pé fún mahawala madrasatahu al-arabiyyat al-qadima òun ni madrasatu zumrat al-arabiyyat al-kamaliyya gbólóhùn hawala ẹ̀páre kò mbẹ ẹ̀páre ní ìtumọ̀ ni mo wí o ẹ̀páre nínú ìtumọ̀ wọn tábà ní hawala nǹkan ó túmọ̀ sí pé tí ń bá bọ̀ wá padà wá sọ di nǹkan míì kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀ zumratul arabiyya al-kamaliyya bẹ́ẹ̀ látẹ̀rí àfàgbà alhaji àgbà sheikh Muhammad Kamal al-Din Habibullah al-Adabi wọ́n jogún ẹ̀ lọ́dọ̀ wọn ìṣe ẹ̀ sì ti dò ní dọ̀là ibẹ̀ lèmi ti parí. Allah. Mo sì lọ́dún mẹ́jọ lékeu ní ìjẹ́ ọmọ akẹ́kọ̀ọ́. Mo lọ́dún mẹ́jọ nílékeu ní ìjẹ́ ọmọ akẹ́kọ̀ọ́. Mo sì lo ohun tó lé lọ́dún márùn-ún ní ìjẹ́ àfa olùkọ́ni. Níbẹ̀ yà sálà. Kí n tó kú òní súnmọ́ ní 2010. Mo lọ mọ́sàrì. Kí n tó lọ mọ́sàrì. Mo lọ mọ́sàrì ní 2001. October 15, 2001 ni mo kú òní Nàìjíríà. Mo láǹdì sí mọ́sàrì ní October 16, 2001. Kí n tó lọ mọ́sàrì. Láti 1999 ni mo ti di àfa olùkọ́ni nílé kéwùtà ń sọ̀rọ̀ báyìí. Allahu akbar. Mo tún wá darí láti mẹ́sàn-án ní 2005 tí mo parí sáfìsì 2006-2007 Zuma Aina ni mo tún padà sí ní ìjẹ́ olùkọ́ni
kí n tó padà wá kúrò níbẹ̀ ní 2010 tó túmọ̀ sí pé madrasa tuntun mẹ́ta tàbí alkamaliya kò ṣe má di o, òun dá dúró tiẹ̀ lọ́tọ̀ ni o, òun ni babalẹ̀ kéèrì fà sí pé thumma hawwala madrasa tahul arabiyyatal qadima kọdíma ohun tó bá jẹ pé ilé kéwú tó sí ní ọwa àjẹjù babalẹ̀ sọ pé ilé kéwú tó sí ní ọ gbogbo ilé kéwú ti wà yìí ilé kéwú rẹ àmọ́tọ́ kan bá rí fà sí pé ilé kéwú àtijọ́ pé bá old ilé kéwú àjẹ pé ìtakò ti wà láàrin ọ̀rọ̀ wọn nu ìtakò sílẹ̀ sí láàrin ọ̀rọ̀ wọn torí fún wa láti sọ fún wa pé àfàgbà ló pilẹ̀ ìlànà ẹ̀kọ́ tuntun ó sì gbé ogún fún ọmọ rẹ̀ ọmọ kéwu rẹ̀ títí ń tẹ̀lé ìsìn kọ̀ntínù lórí ntàfà rẹ̀ gbé kalẹ̀ yẹn àjẹ́ pé wọ́n ti ń jó yé wa nù wípé ntàfà àgbà fi kalẹ̀ òun náà làlájà àgbà náà ń tẹ̀lé ìlànà tí wọ́n fi kalẹ̀ náà làwọn náà ń gùn lé àfihàn pé zuma alábí alkamaliya o máa ka ànàtí ìlà àmúwà sọ́látàn lijuhud asheikh muhammad kamal din lijuhud asheikh muhammad al-jami labibu tajul adab akramakumullah gẹgẹ bí akọlẹ náà ti ṣe ti wà náà àfàgbà tá ń sọrọ báyìí wọn ní àwọn àwàlíyà ṣùgbọ́n gbogbo àwàlíyà a ti sọ àwọn àwàlíyà ilẹ̀kan nínú rẹ̀ gẹ́gẹ́ bó ti wà ní àkọọ́lẹ̀ tí mo sọ fún yẹn òun náà ni pé wàá wà lùmọ́nà àkọ́ọ́mọ̀ bíi àfúlà ti wà límọ́tí ní tàlàmì jù náà máa ń pè àkọ́kọ́ ẹni ọkọ́ ṣe sàádà akọ máa ń ké àfàgbà ṣe òtájú tàlàmì ní mọ́tà àwọn ará mọ́ go and read that lamhatul balloon ṣé ti yé òun ní kọ́ lọ ká pátíkà lamhatul balloon ọmọ àkọ́kọ́ ta ni àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ ṣe sàádà fọ́mọ lójúmọ́n náà kọ́ èdè lárúbáwá wípé àfàgbà ṣe òtájú tàlàmì ni kì í ṣẹlòmí ẹlẹ́ẹ̀kejì huwa awwal man tahaddada zamana takharruj litalamidhihi tula nàìjíríà àkọ́kọ́ pé wọ́n la ọdún kalẹ̀ pé ọdún báyìí lẹ́ẹ̀mọ fi kẹ́kọ̀ọ́ ọdún báyìí lẹ́ẹ̀mọ parí àfàgbà ṣe òtájú tàlàmì náà ni ẹni àkọ́kọ́ àfàyè bá ọ̀sábìkúnà àwọ̀lù ń bọ́ ti wílẹ̀ kan. ọ̀sábìkúnà àwọ̀lù náà mínàlì mọ́hájìrì náà wà lẹ́ẹ̀ṣọ́. àwọn náà ni àwọ̀lù. wọ́n ní na tabarú hàn bí ìṣánì rọ̀dí aláwà ni wọ́n rọ̀dù àìní. àfàgbà ṣe òtájú tàlábì àwọn náà ni àwọ̀lù. àwọn náà ni awwal man ajaza istimal al-kutub al-musawwara a máa lo tí alárúbáwá tí wọ́n ya fọ́tò sí tí wọ́n ya àwòrán sí tí wọ́n tẹ̀ àwọn náà lẹ́ni àkọ́kọ́ tí wọ́n tẹ̀ jáde àwọn lẹ́ni àkọ́kọ́. wasaabi kule lawalu na minali muhajiri na wal ansari wàlàrínà tabarú hàn bí ìṣánì rọ̀díyàláwà ni hàn. a ní lọ jìnnà mẹ́rin tó láti kálẹ̀ kan ọ̀rọ̀ madrasa tu zumra ti lalabi ya ti kamaliya la ń sọ̀rọ̀ bá pé iná ha kanat madrasa tan arabiya tan mustaqilla tan ilé kéwú tó dá dúró ni kì í ṣe pọ̀ fara kí nkankan ahidaha sọ̀nkọ́mi àfáyé akíramakala ahidaha asheikh labibu ilati limizi yi naji àfàgbà sheikh tajù arabi ni wọ́n gbé fún wọ́n gbé àmọ́nà rẹ̀ fún ọmọ akẹ́kọ̀ọ́ wọn àwọn ni wọ́n gbé àmọ́nà rẹ̀ fún ọmọ akẹ́kọ̀ọ́ wọn wọ́n amusaka ha lè kọ́ ni ha àmọ́nà tankẹ́bí ọ̀rọ̀ tán àlẹ́ àtìkì yìí wọ́n sì gbé amú sínsínsín wọ́n gbé wàláhì àfàgbà ajagba gbé amú àfàmì tẹ̀fìlọ́pàdé ọlọ́run gẹ́gẹ́ bí pọ́n rí pé àmọ́nà ni lọ́rùn àwọn wọ́n dì í mú sínsín wàléṣàtì zumratu jedidatan ilé kéwú tá ń sọ̀rọ̀ báyìí èsèlè kéwú ṣẹ̀ṣẹ̀ dé tuntun o kìí ṣèlè kéwú àná kìí sọmọdé ilé kéwú kìí sọ̀sìn kí ilé kéwú ẹnìkan kọ àkọọ́lẹ̀ kan náà táwọn afọkà mọ́nà mímọ́ ti sọ́dọ̀ wọn
ni wọn kọ àwọn ileke ularubawa tí wọn nípa tọ pọ ni wọn lọ dakọ àwọn ileke kan tó gbé ileke wọn àti ileke wumi ọdún méjì ọdún mẹta ní ibẹ láàrin wọn. Tala fẹsi 25 years here. Bẹ́ẹ̀ni ni wọn lọ dakọ orú àwọn ileke wọn kọ wá mẹ́sàn-án madrasatu zumurata labi alkamaliya bẹ́ẹ̀ni náà ń bá ń gbọ́ mi tí ń bá ń wò mí gbogbo ìgbà tí ń bá wò mí sí tí ọba tún àmọ́nà ẹ̀nìṣẹ́ ọlọ́run ó béè lọ rẹ̀. Allahu akbar. Ẹ máa lọ dákọ Madu Ìlọrin Adina Lazari nìkan ẹ máa rí báàsì 62 mo ti ka ọ̀rọ̀ bàbá alágége fún yìí o tèmi náà ní kà fún yìí o. Madrasatu zumurata labi alkamaliya inaha madrasatu mustaqillatu bi nafsiha. وسابقون الأولون من المهاجرين والأنصار. مدرسة السمة الأبي الكمالية ليست جديدة. كيف سيكون لك هو؟ كيف لك هو؟ ما أقوم بها لك لك هو كان أقوم بها لك أنجين بابا فهم أقوى أنجين تليمي كالو أنجين سيراوا wàlá muhawwalatan ilà ma'ahadin azhariyin. Wàlá muhawwalatan ilà ma'ahadin azhariyin. Wọ́n ò sì yí padà sílé kéwọ́n máa dé azhari kankan o. Wọ́n ò yí padà sílé kéwọ́n máa dé azhari kankan. Múlò ahadi aláwà láti gbà tó ti pilẹ̀. Ilà àdòní wà iná máa yí a mùsítẹ̀kìlá tó ń bínú sí ha. Ọdádúó fúnra rẹ̀ ni kí ló wá ń bẹ̀ tó wà ń bẹ̀ kọjá pé ìnámà yíyà tùmí dùn Azhari ìnámà yíyà tùmí dùn máa ìlọrin àdínì àlàzhari. Báwọn bá ń kéwú bẹ́ máa ń parí ìdádí ń bẹ̀ ní súnmọ́ àtàwí wọ́n ń kó wọn lọ kàzánáwì níbẹ̀ láàrin yẹn pé nígbà tí ti wọn ti láǹfààní àti lọmọdé sanáwì yìí táwọn ọmọ tí wọn ṣe ń tẹ ń kéde yàyín ẹ máa lọ àwọn lárúbá tí wọn wá kọ ọmọ ọgbọrọ mọrọ ọmọ kọ wọn ṣe ìmúdádùn wọn ni kódà wọn bá ìmúdádùn nígbà táwa wà nílé kéwú a sì bá ìmúdádùn yẹn kó tó di ìgbà tó wá di pé tó ti yẹ nígbà tá à ń wì yìí bọ́n wọn bá parí bàbá ajágbó ni ẹ lọ ka sanáwì lógidi kèésì sẹsùnmọ nìkan ní ṣe ìmúdádùn pẹlú àwọn iléekéwù míì náà tẹjẹlẹ iléekéwù alájàgbà bíi iléekéwù bàbá wa sheikh idr salaudini ní ọwọ àwọn náà bábà ti parí ìdádí wọn ni wọn kà sanáwì lógidi. wasaabiquna alawwaluna min almuhajirina walansar والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه. Ìgbà wo wá ní ilé kéwù Zumura bẹ̀rẹ̀? Wà á dalẹ̀ mú jẹ́ bí a ṣe ilé kéwù tá a lè yọ. A lè yọ. Nàìjírí tahata àlẹ́ àmì àrù. خالدين فيها أبدا ذلك الفوز العظيم. Ọ̀kan náà mọ̀rọ̀ jù ú. Ó gbé wa pé in 1923 náà ni Zumura bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́. 1923 ni Zumura bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́. Ó sì bẹ̀rẹ̀ ní 1925 ní Ìlọrin. Tabawo ọ̀rọ̀ tí Bàbá Láyé sọ pé kásó pé àfàgbà ṣètò jẹ̀dá bí kú ní 1922 àbí àwọn tó sọ pé 1923 àbí àwọn tó sọ pé 1924. Ṣùgbọ́n tabawo èyí tí Bàbá Láyé sọ pé 1922 àjẹ́ pé Mọ́ríjáwù tó sọ fún wa pé 1923 ni Zumura bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ tí Bàbá Láyé náà ti jẹ́ pé alẹ́ ní Zola ìwà sílù jù húdà hù. Iṣẹ́ tí ń bá lọ ó gbé ilé lọ́wọ́ 22-23 ó lọ. Akira Makela. Wọ́n ní tẹ̀kọ́ bẹ̀rẹ̀ 23 nígbà títí lọ ní bẹ̀rẹ̀ ní 25. Tẹ́ bá lọ wo tíra tí Àfáà Musa Abdullahi Fulani tí wọ́n kọ. Manarotu ilẹ̀ ilmu wàlẹ̀ Adam ẹ bà níbẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan ní 1926, wọ́n ti di Dr. Musa Abdullah. Àwọn kan ní 1926, òun ni Zumura bẹ̀rẹ̀. 1926, tẹ bá wọ́n lọ wo LAKG mọ̀, ìlọrin The Journey So Far, so ti yé ẹba ní page 451. Òun kọ́ síbẹ̀ pé in 1926 ni Zumura bẹ̀rẹ̀. Àwọn kan ní 1928, òun ni Zumura bẹ̀rẹ̀. Àwọn kan ní 1928 ni Zumura bẹ̀rẹ̀ ní Èkó, tó sì bẹ̀rẹ̀ ní 1930 ní Ìlọrin. Tẹ bá lọ wo tíra Shahadatul Ulama Zaman, bí Ojúbá ti Zaman, èyí tí àwọn alájínà tún mín Abnail Jamaatul Arabiyya wa Ansarul Islam bi Nàìjíríà, tí àwọn Mùhásàsá tó ṣe Muhammad Kamaldin Àtàlìmíyà Madinatul Ìlọrin Nàìjíríà tí wọ́n gbé jáde ẹ̀bà ní inú àkọsílẹ̀ náà. Èyí náà làwọn kan náà àwọn tí wọ́n ní àmọ́nà lórí mímọ̀ ni wọ́n gbẹ́sẹ̀ lé. Èwo ni àwọn kan ní láti Ìbàdàn, àwọn Máàdù Àlárọ́bí ní Ìbàdàn, Ọlọ́run kó ṣàlékún dáadáa fún wọn. Nígbà tí wọ́n ṣe ọdún 16 wọn, ta lọ láti Zumaratul Arabiyya Al-Kamaliyya tí wọ́n invite wa. Nínú àkọsílẹ̀ wọn, wọ́n á gbé àmọ́nà pé àwọn gbà pé ilé kéwú tó ṣáájú ilé kéwú yìí, òun náà ni Madrasatu Zumaratul Arabiyya Al-Kamaliyya. Èyí tó ṣe pé ọbẹ̀ ní 1930, àwọn náà rí bá sí 1930 wọn. Wọ́n tún rìvá sí ilé kéwu bàbá wa Gàràṣí Nìbàdàn. Gàràṣí Nìbàdàn, òun ló tẹ̀lé ni wọ́n mẹ́ṣẹ̀ lẹ́yìn Zumura. Kó tó di pé padà wá dákọ̀ Maricas ní agege. Àfà yìí máa jẹ́rẹ̀ sí ṣùgbọ́n. والسابقون الأولون من المهاجرين والأنصار والذين تبعوهم بإحسان رضي الله عنهم. بسم الله الرحمن الرحيم. إلكم جماعة جاك جادوا أيتنتين وواهما بينو network lo se manamana mo wa ri polo un fe mo mo fun oro un ni patu ni ke yo le mo wo lawo seku ke yan mo wo lawo tan olohun ni nseto ke seyan gbogbo yin ten data yin ten fin gbo ten gbo haka iku tarikhiya so ti je adupe olohun ma saba adupe fun yin elomi na ti o mo tele yo ke astaghfirullah mutuba Stephola Mutuba. Ibi ta bọ̀ ẹ̀dẹ́ náà ti máa bọ̀rọ̀ lọ. Insha Allah. Àwọn Máàdù Àrọ́bí Nìbàdàn, Ọlọ́run kó mọ̀ ṣàdúpẹ́ fún wọn kó san wọ́n lẹ́sàn. Amina. Nígbà tí wọ́n ṣe ọdún 16 ilé kéwú. Nínú Màjálà tí wọ́n tẹ̀ jáde, wọ́n sì invite wa láti ilé kéwú wa tá à ń sọ̀rọ̀ rí. Madrasatu Zumuratul Arabiyya Al-Kamaliyya òkè kéré Ìlọrin. Wọ́n invite wa, a ní dáwà láti bẹ̀, àwọn àfà lọ. Nínú àkọsílẹ̀ wọn tí wọ́n wá kọ́ tí ọ̀kan pàtàkì ní àwọn àfà wa ní tó kọ́ tó fi dá ọlá padà fún bí tí ọlá wà. Bí wọ́n bá rò kó báyá kó fi ọlá ọmọnìkejì kọ́ sọ́dí àtẹ̀mọ́lẹ̀ bàtà ni wọ́n fi ga kò wúlò fún ọ. Bẹ́ẹ̀ni. Ẹja gbọ́lá síbi tọ́lọ̀ ń bá ní kọ́lá wà. Mo sọ̀rọ̀ kan rí lọ́dún kan. Ètò máa rí bá síbẹ̀ lónìí. Ntí èyí bá ṣe tiwa ní pè mọ́ra wa. Bẹ́ẹ̀ni. Lẹ́yìn mọ́sálásí Jamiu Ìlọrin, àkọ́kọ́ mọ́sálásí Jamiu tó tún wù tẹ̀lé, òun náà ni mọ́sálásí bàbá lókè àgọ́dì. Allahu Akbar. Bàbá wa Sheikh Yahya Murtado Al-Aghori rahimahullahu ta'ala rahmatan wasi'atan kabira. Gbogbo tí ń jà ní ọlọ́run kọ́lọ́run jọ bá bá náà sàrí. Amin.
a wa ni tori pe ngba ta fa alaja afagba na ni afagba alaja gba se pe baba laye na confirm pe afagba to se ku laye loni ki se lojo ori ni bi mimo ni ba afagba se wa tobi to ni alaja gba ni ni ba si o oyebe ka wa so ansas la mi na ni masalasi lo gidi masalasi la la eri mo ka wa ni tori pe ngba ta ajagba ti saju awa ta awa fa mo pe awa ni awa fa nkan ti ba se ti wa abala ge kontira ko dara won awa ewe awa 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 a ko se ta be bi se no til fodi la leader wi na en yo ba lo la gbo la fun be aman dan so fun ani pe nte ba ri po kankaluku na nigba ta po didi malu eni teri ba kan iwo to gba tan ma to ba du eri re mo ya sala eni tan kan iwo to gba bi ke lo ba gba ni ma ba du mo eje ka lu ko mo fi tin ba nbe lodo re se ba ri kullu hizbin bi ma la de yi fasu farih tin ba nbe lodo ka lu ko eje ka ba ka lu ko mo awon jama wa ni badan al ma'adul arabi li ta'lim al arabi wal islami tin ba se mistake yo ko tori amana lo ro le ki u daada ni won wa rifa si pe ile kewu awon mo fe gbe ibara yen wa ni o mo ka fe koja nbe won ni inna abraz inna buruz al ma'had al arabi al nigeri ila hayz al wujud am 1957 alif to le mi oni baya ko mo laruba de be ni o du gba fo lo alif e san le kiu وتسعمائة وسبعة وخمسين عام من يوم جاء الميلادي أو أكبر سنة من يوم جاء الميلادية ما عام من بمبة ألف تسعمائة وسبعة وخمسين وسبعة وخمسين 1957 نصرا محققا للدين الإسلامي في بلاد العجم عامة وفي بلاد وفي بلدة عبادة خاصة إلي كونا أون نقبا أون نسي سوتي لاتي أدنو 1957 توسي جاء إلي كونا كتولون في الإسلام ولو تركبا من يجي يتي جاري مي بطي جاري لكي وتينا o jade leke o tuwa na ko da wona ta be njo ni awon eyan jade nbe awon eyan yeyan o jade nbe alhamdulillah afa won ta tuwa jo ni fa qad jaa ta'sis al ma'had mutammiman lil masirati al da'wiyati allati badahatiha madrasatu zumrati al adabiyati al kamaliyya li shaykh kamal al din al arabi bi madinati ilan am 1930 alif tisumia wa salafi bo de de bi se gbe wa ohun na ni mo ka se te gbon bi pe ile kewu yi general barika abi o pe awon re ajo pe ni sojo na tolorun pelu eko ti awon ti ile kewu zumura yi tin babo wa saju e te pe baba alaja gba se mo kan din ni won ni lorin ta pile ni 1930 awon rifa si 1930 mo gba pe ba ti so mo pe awon kan won so pe awon gbe ti won lati 1923 25 26 28 to wa kan in 1930 itani kodaru wasabiquna alawwaluna min almuhajirina wal ansari والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه ما فيكم ما سيبه كلامك وأني ومركز التعليم العربي أجيجي لجوز عام 1952 1952 won to bi won ti daye sinra won 1930
táwọn almadula arabi ìbàdàn dákọ àtàwọn míì tá a ti rìfáàsì tí kò sí tí ó sàgbà in 1952 bóòlù wí àfáà yìí. wasaabi kuna la awaluna mina li muhajiri na wali ansari والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه. أفكم مزبه. وأن والمدرسة الخراشية بإبادة عام 1956. الله. أتلكوا Kharashia ni Ibadan. Sa pe ta ba wo gbogbo deeti ta wi, won ri pe won saaju deeti ti Olorun ni kileke uta won bere ni in 1957 tileke uti won bere. O tumo si pe walau qabla mabukaha bakaitu sababatan بسعودا شفيت النفس قبل التندم انا جماعه بدا المعد العربي النيجيري لبدا قبل ما بكى بكيت صبابتا اوان سو فوا بي اوان غبا بي الفورد للمتقدم wọ́lá kọ́bílà máa bọ́ ká bàkẹ́ẹ̀tù sọ́bà àbájá ń tí ọba ṣe tiẹ́ náà wọ́n náà má dùn ún bísù rúdá ìpínlẹ̀ òfin kálùkọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ṣàfẹ́ẹ̀tù nàbùsà kọ́bílà tàná dùnmí wà lákẹ́ mbàkà ti kọ́bílì fàáyí àjálì ìlìbọ̀ká ìdí ní sáà àwọn àfáà wa àwọn jẹ́mọ̀ wà ní àlùmáàdù fàkúlìtù alhárábí nàìjíríì ìbàdàn tó sọ fàkúlìtù àwọn ẹlẹ́kẹ́ ọ̀nà sáájú nìyí táwọn náà wá náwọ́ sí tí wọ́n wá fàwọn sókè ìlẹ́kẹ́ ohun márùn ún lárábí nàìjíríì ìbàdàn tó sọ yìí àlùbáríkà ti gbolẹ̀ ń bẹ̀ lónìí tí tó ti bí àwọn ọmọ ẹ̀dùn náà wọn àlùbáríkà Akẹ́kẹ́ mbà kàtíkọ́bílì fàáyí àjálì ìbùkà. Bùkà fàkúlìtù lè fọ́dílù lílì mùtàkọ́dìmí. Bùkà fàkúlìtù lè fọ́dílù lílì mùtàkọ́dìmí. Lẹ́yìn bẹ́ẹ̀. Yasala. Ari kàlínú àkọọ́lẹ̀. Ike baba wa alhaji agba. Radiyallahu ta'ala anhu ardahu. Al-marhum insha Allah. Amin. Al-Sheikh Muhammad Kamaluddin Habibullah al-Arabi. Won wa se ra ju akoko won lo sile Makkah ni 1938. Igba tun lo Makkah ni 1938. Won tun wa develop imatoye won ati eko nipa nkan agba lode. Téèyàn tún máa fi kún ẹ̀kọ́ tí dàgbàsókè tún máa fi bà. Allah. Bẹ́ẹ̀yàn bá dó kékeré lónìí. Yọ́ bá pé ilé méjì ni bàbá wa níbẹ̀. Ọ̀kan ti di hold tí wọ́n náà bá rí orí pé ló tó ti pẹ́ ni. Wọ́n ẹbí èmi rẹ̀. Kọ́lá àwọn ẹbí bàbá ẹlòmíì. Bẹ́ẹ̀ni. Torí àkọ́bí bàbá wa lájà gbà 1928 ni wọ́n bí wọn. Sáré yóò kò lọ jẹ ibi jẹnẹ òwúrọ̀ awé tó kù àfihàn tó lé. Ilé tá ń sọ̀rọ̀ báyìí ó wà nínú ilé tó sì jẹ́ ilé tí a ń rìfà sí gẹ́gẹ́ bí ilé tí wọ́n kọ́ ọmọ ní kéwúńbẹ̀ torí ń jọ náà classroom ni wọ́n fi ṣe kò tí ì di ilé ìgbéǹgbà náà. Yasala. Classroom ni wọ́n fi ṣe kèédílé ẹgbẹ́ nígbà náà torí pé lákàáyé lómi rò pé nígbà tá a máa ń sọ̀rọ̀ madrid asatu sumata àbí alkamalia pé à ń sọ̀rọ̀ léèwé àṣà islamic ọjọ́ àwọn o ṣùgbọ́n èyí tí mo fẹ́ kẹ sáré yàwó rẹ̀ ń bẹ̀ ni pé ẹni tó lọ ń bùn lóye tó lè dá irú léèwé yẹn lẹ̀ ní 1947 tá a rìfà sílẹ̀ kan.
ọsàdà lójúgbé ilé ìwé ìjọba ilé ìwé ìmọ̀ òyìnbó o ní jòkó lérí ẹni o ní jòkó lérí ilẹ̀ ní 1947 asọmọ́pọ̀ ni muhammad lọ́dọ̀ tiwa òun lágbà wọlé. Kìrámẹ́kẹ́lá. 1947 yẹn irú ẹni tọ́lọ̀ wọn á bùn lóye tó fún ní foresight tó fi dárú léèwé tó jẹ́ tìjọba ìyẹlẹ̀ tó wá ní ẹ máa kéwú kàwé àwọn tí wọ́n pilẹ̀ ń jọ náà wọ́n ń kéwú kàwé ni ilé kéwú ti ṣáájú ìwé wa gbà kìí ṣe pé bóyá bí ìwé ṣáájú ọ̀nà ó ti sí tó tá a bá sì yàwòrán tí babaláge náà sọ wọn tó bẹ́ẹ̀ tẹbi pé fún wa láti sọ fún wa pé bàbá iṣẹ́ muhammad kamadini o àwọn làró létí àfa àwọn gbé iṣẹ́ kalẹ̀ fún ó tí sì ń bá sí àfa rẹ lọ definitely iṣẹ́ yẹn kìí ṣe pé ó dúró o sì fi wé pààrọ̀ rẹ̀ ilé ìwé primary and southland primary school ta lọ́bẹ̀ ní 1947 ọ dádú o tiẹ̀ ní o tó fi wá yẹ ẹ̀kadé gbogbo ibi tọ́lọ̀ ní ọyẹ ẹ̀kadé lónìí. Wọ́lá kí n bàtà tí ẹ kọ́ bùlí. Àwọn yàrá kan bẹ lẹ́yìn níbi mọ́kúnlẹ̀ tá ń sọ ọ̀rọ̀ báyìí tá a pè ní ilé àtijọ́ tá ń sọ yìí bàbá dé kékeré ó bà bẹ́ẹ̀ àwọn yàrá kan bẹ lẹ́yìn tọ́lọ̀ àbí bọ́sù kọ́tà ibẹ̀ ni wọ́n fi pilẹ̀ primary school jọ́nà. Gbogbo àtòkè àti ìsàlẹ̀ yòókù ilé kẹ́hùn ni wọ́n fi ń ṣe bàbá lọ wádìí rẹ̀ in 1941 around 1940-1941 òun ni wọ́n kọ́lé o máa tó pọ̀ mọ́ra wọn kó tó wá dìgbà nì wọ́n ti ń kọ́ kéwú láwọn abò míì kó tó di pé wọ́n padà wá ship tẹ̀ ní 1940-41 ti parí ilé òun síbẹ̀ òun àfa yìí. Wàlákin bàkàtì kọ́bílì fàáyàjálì bùkà bùkà fàkúlìtù lè fọdìlú líli mútakọ̀ dìmí bùkà fàkúlìtù lè fọdìlú líli mútakọ̀ dìmí. Nígbà tó padà yá létàlétà ni wọ́n wá padà sọ dílé gbé nígbà tó fi wá dílé gbé òun ibìkan ń bẹ lẹ́yìn. Nílé mọ̀nà àpòpọ̀gbà tá a máa lẹ́yìn ẹ̀yìn bíúdìn bàbá àlàyé àgbà náà ló wà níbi àyè tá à ń sọ yìí wà wọ́n kọ́ ọmọ ní kéwú ń bẹ̀ wọ́n sì ṣe pẹpẹ síbi tí ń jẹ́ súnmúrà lónìí wọ́n ṣe pẹpẹ síbẹ̀ gbogbo ń tọ́ bá jẹ́ nǹkan pìlẹ̀ bí tí máa rí náà nu nígbà tí wọ́n ti gbọ́ pé èèyàn bẹ̀rẹ̀ wọ́n bí máa lóòjọ́ rìn lóòjọ́ rìn gbogbo ń tí bá jẹ́ nǹkan tí wọ́n máa dálẹ̀ yóò kọ́kọ́ rákò àmọ́ ìrákò rẹ̀ ìrákò ti bàbá ìrákò ti súnmọ́ra tá à ń sọ yìí èèyàn sì rákò gbogbo nǹkan yòókù tí ń bá ń dá yín lónìí nítorí pé àwọn ti gba ẹ̀kọ́ àti ìlànà látọ̀dọ̀ àfa àwọn ṣáájú èèyàn lóun bẹ̀rẹ̀ kí ni kan ní 1940 ní sílápẹ̀júwe kọ́ á ní 1940 tóun bẹ̀rẹ̀ náà ló sì gbogbo ẹ̀ sì sí lẹ́ẹ̀kan náà àtọ̀gbẹ́ àyàláì yọrọ ni kò pọ́síbù kò rọrùn kápẹ́ ẹ̀rọ bẹ̀rẹ̀ kan nísìnyí náà kó sì yà. ó sì wá yege ń bẹ̀ náà lẹ́ẹ̀kan náà. à ń sọ̀rọ̀ ilé kéwu wa pé ó di 25 years lónìí àbí ìjọ dáa kọ pilẹ̀ kùránì kan là ń kọ́ kùránì dáa ń dé kọ́ ni ní gbangba ta bàbá mi báyìí náà là ń dé kọ́ ọjọ́ náà lálẹ́ nígbà tó ṣe tọ́lọ̀ ń sànú atúní dìdáyé ń bọ̀ yá a ní ìdádi bí nǹkan tí máa ń gòkè nu. Àwọn àsìkò jàǹgó ń bẹ náà àsìkò náà. Tọ́yìnbó that is normal ní gbogbo ń ta bí sẹ́yìn bá dá a lẹ̀ àmọ́ kọ́ wá sọ fún wa pé ẹ̀kan náà tí wọ́n bẹ̀rẹ̀ náà ló sì bẹ̀rẹ̀ ló sì ẹ máa rò ó. Wàlá kí n bà káàtì kọ́bìlì ẹ̀fà háyì ajáyí ìbùkà. Bàbá sọ 1952 ṣe 1952 náà gbogbo nǹkan sì ṣe. Bùkà fàkúlìtù lè fọ́dìlò líli mútakọ̀ dì mí. Abẹ́kúta nílé abẹ́kúta ló ti bẹ̀rẹ̀. Bùkà fàkúlìtù lè fọ́dìlò líli mútakọ̀ dì mí. Abẹ́kúta ló ti bẹ̀rẹ̀. Kò sí pé wọ́n kọ́ bíúdìn síbẹ̀. Bẹ́ẹ̀ni. Táàkì bóyá àbí bíúdìn ni wọ́n kọ́ ni. Èyí tó súnmọ́ jù náà ni pé bóyá èèyàn rẹ̀ ń ti lé àbí bá a ti láwọn bàbá wa ilé tí ń bẹ lẹ́yìn lọ́dọ̀ wọn wọ́n rẹ́ǹtì ẹ̀ fún akọmọ ní amọ̀kọmọ kéwú ẹ̀rọ kò tó lọ́wọ́ ẹbí ìyá ká pín mọ sí yàrá yìí
ẹ̀yẹ́ máa bẹ́yìn ẹ̀yìn lẹ́fíìtì ọjọ́ eré yín àti ń tẹ́ ǹkọ́ yàrá yìí ẹ̀yẹ́ máa bẹ́yìn ń tẹ́ ǹkọ́ yàrá yìí kí ni wọ́n fi ń pè ní kí ni nìlọ míyà kí ni nìlọ míyà fà yìí dákun bò ló wí àfà yìí. Wàlá kí n bàkà tí kọ bùlí fàá yìí ajálí bùkẹ́ àhá fàkúlì fọ̀dìlù lílì mùtàkọ́ dìmí. Ọ̀kan nínú àwọn ẹ̀rí tó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ ọlọ́mọba àṣàlékún àlàáfíà bàbá wa náà ọ̀kan nínú àwọn àgbà fáàdàbíyà ni wọ́n bẹ nílẹ̀ jọ́ọ̀sì wọ́n ṣe ibi púpọ̀ àwọn náà ni chiefs máa mọ ansáù sílámì ní jọ́ọ̀sì lónìí bàbá wa sheikh abdulsalam abdulkareem ayinla muhammadu sani sarumi àwọn ni bàbá àáfàá àwọn olóko bàbá wa ní àwọn dé ìlọrin nílé kéwlọ́rọ̀ bàbá alájà àgbà ní 1943 àwọn wa bẹ̀rẹ̀ sí ní wọ kíláàsì àwọn bẹ̀rẹ̀ sí ní máa lọlé kéwlọ́ kẹ́kọ̀ọ́ ní 1944 wọ́n ní jọ náà eré àga làwọn bá wọn kìí ṣe pé bóyá lẹ́yìn ìgbà táwọn dé ni wọ́n tó bẹ̀rẹ̀ sí jòkó lérí àga àwọn báwọn èèyàn lérí àga tí wọ́n jòkó ni àwọn báwọn èèyàn nínú yúnífọ́ọ̀mù ni ní jọ́ọ̀sì bàbá ń bẹ láyé ọlọ́run kò bù ká láfi ara wọn wá ní kódà níjọ́ náà àwọn nínú kíìbù kíláàsì àwọn pẹ̀lú sheikh sofiyu lọ́ọ̀yì kamaludin habibu lọ́ọ̀yì làádábí tí wọ́n jẹ́ alimọ́fìtì athalis tí wọ́n sì ń jẹ́ alkhalifatu awwal lidawla til kamaliya wọ́n làwọn làwọn jọ ń jẹ́ classmate àti bàbá wa àgbàlárógbé bàbá wa dáúdù gbàlà lónìí àfihàn lọ wọ́rọ̀ ha àti ọ̀kan náà àgbàlagbà tó ń pè ní alhaji abubakar ìlú kan ni wọ́n pe ìlú wọn àwọn èèyàn ni wọ́n jọ ń jẹ́ sẹ́ẹ̀tì ń jọ náà wọ́n ní àwọn ń báwọn èèyàn lérí àga tí wọ́n ń jòkó àwọn sì bá yúnífọ́ọ̀mù lọ́rùn àwọn èèyàn nígbà wo ni that was 1944 ẹ̀ ń bọ̀ wá tó bá wá ní súnmọ́ra wọn yàwòrán wọ́n dálé ìwé ansáù sílámì ẹgbẹ́ ansáù sílámì bẹ́ẹ̀ ní 1942 àkọ́kọ́ primary school wọ́n wá bẹ́ẹ̀ ní 1947 ilé ìwé tòyìnbó ni o ẹni tó gbọ́ngbọ́n dé bí ẹ̀dálé ìwé lẹ̀ tá a mọ̀ pé wọ́n ní jòkólé ilẹ̀ lẹ̀ ajẹ́ pé dandan irú sísítẹ̀mù yẹn irú sílábọ̀sì yẹn ti wà lọ́dọ̀ ẹni yẹn tí ń lò nílé kéwú ṣáájú kó tó dálé ìwé yẹn lọ. Wàlá kí n bàgà tí n kọ́ bùlí fàá yà jálì bùkẹ́ àhà fàkúlì tulẹ̀ fọ́dílù lílì mùtàkọ́ dìmí. Dákùnkùn yìí kí n gbọ́ àfà yìí. Wàlá kí n bàkàtì gọ́bùlì fàá yà jálì bùkẹ́ àhà fàkúlì tulẹ̀ fọ́dílù lílì mùtàkọ́ dìmí. Bùkẹ́ àhà fàkúlì tulẹ̀ fọ́dílù lílì mùtàkọ́ dìmí. Bọ́bá wonú al-islam fi nàìjíríà lọ́ndà page 152 tí mo rí fà sílẹ̀ kan ọ wà á rí n tọ́tọ́ kàńtà wí nígbàtí bàbá wa gbà lágége tí wọ́n ń sọ̀rọ̀ nípa ṣé ibẹ̀ náà ni àbíbí ni zom talim tí wọ́n ń sọ̀rọ̀ nípa pé gbogbo àwọn àfà ta wí yìí ta rìfà sílẹ̀ kan ta ló ń kọ́kọ́ pilẹ̀ yìí wípé wọ́n ò lo àga àyàfi àfàgbà tí wọ́n fi ọmọkéwu wọn lẹ̀ tọmọkéwu wọn wá lo àga lẹ́yìn wọn tọmọkéwu wọn lo àga lẹ́yìn wọn dákun kéwu gbọ́ kéwu sá kéwu gbọ́. Wàlá kí n bá àkájí kọ́bùlì fàá yìí àjálì bùkẹ́
فقلت الفضيل للمتقدم بكاء فقلت الفضيل للمتقدم ولو كلم بكاء ولو بكيت سبابة بسعداء شفيت النفس قبل التندم ولكن بكتي قبلي فهيا جليل بكاء بكاء فقلت الفضل للمتقدم en tin se mi na ni pe dede ibara ti baba agba laige ti won so afẹ ko ti won ni won fe ko ti won fe ko ti won jade quotation eyan si gboro fi ti ekun oya we tun kun to we can go wala kana mabuka baketu so baba ta بسعداء شفيت النفوس قبل التندم ولكن بكت قبلي فأي جليل بكاء بكاء فقلت الفضل للمتقدم بابا ونو نظام التعليم العربي وتاريخه أكرمك الله ني بيج 58 ni page 58 kala tibi wa kana alulama yamnauna istimal kutub almusawwara wa kana alulama yamnauna istimal alkutub almusawwara awa ma ti won wa saju ka won baba keta wi o to de won ta ko ke yan ma lo awon tira alafun te ko alafun tete bi hujjati tahrim altaswir kama yamnauna aljulus ala almaqa'id walkitaba ni tori pe won ri ni pe wo ni ka ma ya photo ewo ni ka ma yara wa be na ni won ta ko keyan olohun o joko lere aga keko wal kitaba e baba yi akamakilla bo ba mo ti o ba yi oje nsalaye fo ni lo rin yi amaduwo na ri dako be ni afoko bo lasiri won le baba alaja agba loko be ni ki lo lo ko bi na vitori ale ro loko abi ka ma ru pe ke o se tani de ki lo bi ke o se tani se bi nitori pe won ta ko ka joko lere aga keu ka ko nkan sori patako ti baba laja gba gbe wa ti won ba loda fa won ti won lo ohun na laye yari si ni won bi npe won loko ti won pe won jona pe ke o se tani ka mo ru gbe wa ohun na la ni baba laje n toka si pe saju ko to dasiko won yamnauna aljulusa won o fe ki a ma joko leri aga alal maqaidi won ko ka joko leri aga wal kitabata bitabashi ati ka ma ko nkan sori patako ala lawhi alkhashabi alaswadi li annaha bid'atun won ri ri pe awon afa ajo na won ri ri pe adadale ni ولكن بعض العلماء المتطورين أجازوا ذلك اقتداء بالعلماء المصريين وغيرهم لأنها بدعة ولكن بعض العلماء المتطورين سي وان ديفلوب غسي اي ارا وان تان ديفلوب ميما وان توجو وان توله تو توتا توجو وان اودودو تي بابا راجا بابا راجا كان وان أجازوا ذلك اقتداء بالعلماء المصريين وغيرهم ما في قوس يا وافال مساري اتاون مينا اسي سو مو كان با راجا غبا ترافل لو سي سعودي 1938 تي بي لاتي بي ني وان تون ليكون تي مبي لودو وان تي جوغ لودو افا وان ني بابا اوني سي ما سي ما سو افا يي واول كتاب مصور استعمل في نيجيريا هو كتاب التمرين العباسي وكتاب دروس الأشياء ثم سائر الكتب المقررة في المدارس المصرية وأول من أجاز استعمال الكتب المصورة من علماء نيجيريا هو الشيخ محمد اللبيب ما توقف ما يتعطي سوزاديو نيباتوان نينو أني توا تو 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 فارامن tọgbà wọlé
kama lu awon tirata yaworan ti afun tete ni ulama ni nigeria akoko won na wa ba nigeria muhammadun al-labib ouna ni sheikh muhammadun al-labib al-lori al-mutawaffa am 2022 alif tisomia watnen wat wa shirin so tiye na miladi ye o tun ma si pe afa gba sheikh tajul adabi la koko eni ti o faramo en tawon agba fa na ofaramo ti won tori e pe awon ti won se njona ni eni shetani wanaja won pe imo won ni imo shetani wanaja ha fi takharij an-nukhbati al-mumtaza wa lam ya'khudh bil julus 'ala al-maqa'id wal kitabati 'ala as-sabburati illa talamizu sira baba wa lagege ni mun ka fun yi oni zomu tarihu la arabi wa tarikhuhu page 58 akramaka allah wa najaha wa najaha woni gbogbo wala ta fa gba se lori kewu gba lode wo so si di me akramaka allah wo so si di de popo won ri awon awon eyan to yanju won ri won mu jade so tiye wala mi yakhudh bil julus ala al maqa'id ama fa gba ojo ko le ri aga wal kitabati ala al sabburati won lo tira ti won ya woran si ti won te ama won ojo ko le ri aga o si fi choki ko kewu soju patako inu tira ni won tin ko yan kewu won gba illa talamizuhu min ba'dihi wa ala ra'sihim al shaykh muhammadun kamaluddin al-adabi tuare unke illa talamizuhu min ba'dihi balati wanajaha wanajaha fi ori mo beke ni to lo le kewu to gbo laruba wa gbo oye ko le mo pe ke se ke boya bi asodun ke si se ife afe boro teyan fi so afare de le gbo nkan ni ta so yo ونجح في تخريج النخبة الممتازة افا وافا غبا سوسيدي وان سي مو اوان ايان تو يانجو جاده لاتارا وهالا تي وان سي لوري ميمو يي ايتوما ري ني بي بوغا اوان تي وان پين تان بي ابالاگه سو وا كون كون سي كلاسي بوغا اوان تي وان پين يي وان لو تيرا فون وني وان فين كو وان كي سي بي كو سوجو باتاكو او سي جوكو ليري اگا ايري اني تا وان تي جو اون جوكو نلا وان نا جوكو اما ولم ياخذ بالجلوس على المقاعد والكتابه على السبوره الا تلاميذه من بعده الا تلاميذه من بعده افاو ما كوا نيغتا وسيلايم وعلى راسهم الشيخ محمد كمال الدين الادبي ولا راسهم اني تابي سني ساجو وان لاو ما كي وان تان سو تاني وان لو ايجوكو ليري اغا تي وان سي كو كان سوجو باداكو تو كون يي تي وان با لودا فا وان او نا ني الشيخ محمد كمال الدين حبيب الله بن موسى الادبي اپيجاري نوني كو سينو تيرا يا ما اپيجانو الو كابيت 58 اكرمك الله لانه نظام التعليم العربي وتاريخه العالم الاسلامي سو انغبمي اي ايتما تاني مكتبه دار النور لاجوس نيجيريا اكرمك الله اوني ايتا هنري فاينسي اون لا هنري فاينسي ان وو ديتي رني او تي ديتي اني isida marakha ogir marakh iyo to ba le ko je ita fe mu jade nbe na ni pe baba lagege awon na gba pe alaja agba le ni akoko to kokoko ma nke u le ri aga to si kokoko lo choki lati fi koke u fo ma loju patako allah pada si nizam ta'lim al arabi wa tarikhu ami opara page 58 na to ba ri be entarim ohun na ni pe afagba koko ti won koko lo igba lode lati fi ko omo ni eko ede laruba afagba se o taju arabi ni nigba ta won lo omo kewu won jogun re lowo won nigba ti o ti di 1952 ara allah gbogbo de ta kakale fun o lekan pada sibe
akaju owo pelegbele farabale ko owo yeyi je ba ye owo beere beere wal fadlu lil mutaqaddim qaddim nta fe lo yin yin ta fe mu jade nbe ni pe aso fun ale kan pe babalaje fun awon oda ko madrasa tu zumata bi al kamaliya ay si dako won ay dako re hun la ya dur ko tu ma si pe leke hun yo be okay awa gbo orun re thumma hawala madrasatahu al arabiyyah al qadima aje pe ki madrasa wa ni emi ta won ila ma hadi emi ta won ki madrasa ye da duro ti e loto ma di ti won be ni 1963 da duro ti e loto ojora won ma ojora won rara rara madrasa ye da duro ti e loto se jabada ya ma du na da duro ti e loto ni bi ba baba lage na lati mu eyun wa ninu lamhatul balloon ni page 71 كرامك الله نسخه قديمه ني او كيزي نسخه جديده او تولي لي وا ما ديدي نسخه تو وا ني اما سوبا تو وا ني بي تي اما تان سان تجا دي نتو توسي اون لو جا سو فون بي اون نا لو لاست بي تان تي سورو الاجا غبا نو تو با كو اولا ني بي تي وان تي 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 تو وان ما ني بي تي وان وا تي وان تو وان ما ني بي تي وان وا تي وان تو وان ما بابا يو سابوسي ني كي لو وي افايي ولكن بكاتي قبلي فهي يا جليل بكاء بكاء فقلت الفضل للمتقدم الى بنات ريفاس ولو كان يعني اكرمك الله تبي ما مولا اتي لو اتي لو كالي بني افاد اغواري رو igba mi ta tun pade to lo tun pa awon oro mi na o tun ku ta fe yan ohun na ni pe dodo lesi ma baba wa shekh idris salaudin apo kagi tan je mu je lekeji ore la pelu baba wa gbalaye rahimahuma allah rahmatan wasi'atan baba laye pelu baba wa shekh abdurrahman salaudin ilela ore ni won sugbe ijore tawon won ni o pile lateri ti baba wa po kagini awon ati baba wa a sheikh musa alfalla alomata ore ni won awon ta kakale yi o ninu awon omo ke baba alaja gba ni won si safa akoko o safa akoko ni won wa o safa akoko la awon ta kakale yi wa o awon ta nsoro npa awon yi na ni won jo fi maran po gege bi base otito tin be laarin won ti won fi bere eyi to ni won be ni 1952 yen na nitori pe agbo eni to so nu kese ti agbo eni to so nu kese ti agbo ni ipara ona ototo meji akiramakallah ti won ri ba si pe nigbati baba mi se tan won lo ba baba akhiri salaudin apo kagi emi tun to ti o ni tasrifu de o ni sorfu en tasrifu de ade mbe mbe o fi sorfu qalili se ti o won lo ba baba apo kagi ni owo baba apo kagi ni emi na nse temi na lowo ama mo leni to kaju re ti mo le yan fun o ohun na ni asheikh abdurrahman Salaudin baba le latan je akoko national mission fun ansar islam home and abroad suba be ni pe ninu tira ti baba wa khidr salaudin gege ko fun ra won tira lamhatun tira lamhatun walakin an hayati sheikh muhammad kamal ibn habibullah al adabi ta gege ko fun ra won won ko sibe pe ile ke wa won be ni 1955 wahai ya janile boga in 1945 ni won ti di owo in 1945 ni won ti di owo won wa wa nbe won wa nse maalimu igba to wa di 1955 la won na wa pile ta won gege bi se ta fa won ran won a si ma ran ma lo lukan ma lo wa won islam nbe ma kon leko islam ọdọ afa agba ni wọn ti jogun rẹ ẹntọ mọ kéwù jogun lọdọ afa ẹ lòun náà ń lò. Allah.
يا سلام في نظر قال كنا هو ويسار 1952 1955 oro mimo lan so o ke se pe lati tako anybody oro mimo ni lo je Lamhaton and Hayati Sheikh Muhammad Kamal ibn Abi Bilal Adabi baba khidir salauddin apo kan gangan ni won ko tira yen fura won won si ri ba si pe madrasa tu ladabi ya owo 1955 ni taba o gbogbo dan so yi indalla ala shay'in fa innama yadullu ala awliyati madrasati zumata rabia la kamaliya so ti ye fi من بين المدارس العربية الحديثة أو في النظامية. إليك وزمرة إليك وكوكو تكوكو بيلة كما لكو ني أنا إقباو ديوني ني دلاربا ني نجيريا أكرامك الله تريد أن أقول هذا كان أقول له باكان بلا أفاق باشي وطاق دارابي أقول له بأليك جي أقول أفاق با على الشيخ محمد كمال دين عبيب الله العدبي eyi ni oro nipa ije akoko itele ilana igbalode lori ati komo ni eko ede larbawa ta ba se nso ni gbogbo nigeria ta ba se nso npa re nta ba se ona ni class won ni class ta tin komo nta ba se ona ni manhaj won ni manhaj ta fin komo manhaj ti won ti jogun lato da fa won wahadada manhaj wa kutuba wa awama ti won so npa afa se ta ji ladabi aje pe ke se tuntun lodo won won jo ya pe ngba ta fa gba nlo baba lai ke jo ye wa nu won ta ka saju yi ngba ta fa in se telkhis no ngba ta fa gba nlo omo kewu ti won fa le kewu wole lowo na ni baba alaja gba se mawon kamal din agbo omo kewu ni baba lowo da so zakari ya afa omo da agbo omo keunu ama ta ni won fa le ke ule lo pe ma ba mojuto ti won si mojuto ta tele amana na titi ta bi lo je pe olohun ti won si to fi amana na le ba won ma ti won na pe e mojuto lori e mojuto ohun na ni awon na fi fi kale fa won omo won so ki na ni obi oge wa lo ma se o ka ma ni edun ke po ko dun edun ko pe o po edun ko po oni ma ku po zuli arabi gbogbo awa da bi aja ke jadu aye akiramu ke Allah gbogbo yo ta ba wa albarika fa gbon ni ko lori wa ami ni bi mi ma se o ka ma ni o ga ni won je níbi mímọ ṣe ó ká máa lè ọ̀gá ni wọ́n jẹ́ ó nkú lítàlá sátẹ̀rín ṣò fi tàbá bí títí wọ́n ní ṣéhù ádámà wọ́n fi tọrọ rẹ̀ títí wọ́n ní ṣéhù ádámà wọ́n fi tọrọ rẹ̀ lè àná ó kọ́dítà hádà kò là ábí ẹlẹ́gbẹ̀ẹ́ yorùbá nabi muhammad sallallahu alaihi wasallam èyí tá a bá fi kun yìí dáa púpọ̀ a sì lè sọ tán a máa sọ láwọn sọ náà gbẹ̀ntẹ́ bá gbọ́ títọ́ ọ̀rọ̀ náà rí i pé eléyìí yọjọ gbogbo tíra tá a sì ní náà láti kóòtì fún yìí àwọn èyí tó bá kóòtì fún atọ́ fi sọ fún wa pé ibẹ̀ ni bàbá ẹgbẹ́ ti sọ fún wa pé àwọn ẹlẹ́ni àkọ́kọ́ ẹlákan náà bí mo fà náà ibẹ̀ gbọ́ ayé májíra wọn sọ̀rọ̀ májíra kan wọn náà ni wọn chẹ́ǹjì májíra kan. títí wọn ní ṣéhùn ádámà torí àárín olùdíkẹ ìyẹnjú rẹ ní o títí wọn ní ṣéhùn ádámà wọn fi tọrọ rẹ ẹjẹ kọkọ ka ìtọ́ wà nínú nìlọ́mù tàlímù láwọn ọdún ọ̀tà àríkò yìí wà múndù alí fọ̀tìsùmíà wàtúnà ní wàhámsìn kọ́ ọmọ mẹ́ta tó tààlé mi láwọn bí fi àgẹ́gẹ́ bí ìdáwó rí ń fa ààrẹ fi ìsìláì mẹ́rìnhájì tààlé fi jànúbì nàìjíríà bí ìdáwó rí ń fa ààrẹ ó túmọ̀ sí pé wọ́n sakitiyan wọ́n sapá láti lè tún ṣàtúnṣe àwọn nǹkan kan nínú àwọn ọ̀nà táwọn èèyàn ń gbà á fi kẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ yẹn ó nọ́mà
ìyẹn nọmba àwa nísìnyí lẹnu gbàtà hàn náà dé yìí àwa náà ti látúnṣe tá a ṣe sí táwọn yẹn bá bọ ilé kéwu wa là kọkọ ilé kéwu lárúbáwá nínú dédé bá a ṣe mọ tó lo tí bá àwọn ọmọ rẹ ọdún mẹta ni wọn lò ní tìdáyì tẹgbọdún mẹta ni wọn lò ní tìdáyì àwa náà wò pé òkè o tìdáyì náà kì í ṣe kéwu rẹgbẹrẹgbẹ ní bẹńbẹ ọmọ tí wọn bá ti parí kò láti òde wọn tìdáyì èyí ṣe rúbí tìdáyì tọdọ tí yóò ìtìdáyì tọdọ tí wọn là ń sọ o ọmọ ìtìdáyì tó pé ó ṣe déédé ọmọ sàlàyé ibò mi tó ti yé òun ni tá à ń sọrọ báyìí o tó túmọ̀ sí pé kò sábúrú ń bẹ̀ kẹ́nìkan náà tún dé lọ́la níìsín kọ́ làwọn buhari sí tó ti yé kẹ́yìn kan tún dé níìsín kọ́kọ́ lè kéwu kó fi kíni jangọba táwọn ọmọ kéèké máa ń gùn kó fi sí kó fi débi tẹ́nísì kó fi sí ṣàkóso náà tó tó náà yẹn nọ́mà. ẹni ìfẹ́ máa ṣé o ká máa ní. ìyẹn o túmọ̀ sí pé bóyá àwọn ni wọ́n pilẹ̀ rẹ̀ gbogbo ń ta kaka rẹ̀ ṣáájú yìí ó tó lẹ́rìí fún wọn láti lè mọ̀ pé àwọn alájà àgbà ló pilẹ̀ àbá àgbà sí ọjọ́ àgbà ló pilẹ̀ tá alájà àgbà jogún ẹ̀ lọ́dọ̀ wọn tá àwọn ẹ̀kọ́ àfi nǹkan míì sí tí ò sínú tí àfa àwọn náà ń lò bàbá alágẹ náà ni wọ́n mẹ́sẹ̀ rẹ̀ mọ́ káfọ́ o ní page 58 nínú nìfọ́ọ̀mù tàlímù làárọ̀ bí pé àfa àgbà o pàtí ni wọ́n ṣe gbẹ tó wọn kọ́ wọn lédè àga o sì kọ̀ọ̀kan sórí pátákó àfọ́mọké wọn èyí tó ti jọ́gà àwọn náà ní kíni o àṣẹ mọ́ kàrọ́ ní ẹ̀bí bílẹ̀ ládàá ni tó túmọ̀ sí pé ẹ mẹ́jọ àrìn yọ mẹ́jọ tó ọjẹ́ pé àmú ń lu 1952 kọ́mọ̀ mẹ́ńtẹ́ ọ̀sùn tàlímì làwọn bíbí àgẹ́gẹ́ gbèdáwó ń fà á rí fí ìsìláìmì ní hajj tàlím fìjànú bí nàìjíríà so jẹ mẹjọ yìí wọn tọ jẹ mẹjọ bí sọpù rẹ ìyẹn ò túmọ̀ sí pé wọn ní àwọn làwọn gbé kíkọ nǹkan sójú pátákó wá wọn ò sọ bẹ́ẹ̀ o ẹ má pa ọmọ ẹni ẹlẹ́ni o èyí ò túmọ̀ sí pé wọn sọ pé àwọn kọ́kọ́ jòkó lérí àga wọn ò sọ bẹ́ẹ̀ o ẹ má pa ọmọ ẹni ẹlẹ́ni o èyí tá a kà yóò túmọ̀ bẹ́ẹ̀ èyí tá a kà yóò sọ kò gbé túmọ̀ bẹ́ẹ̀ wá sotiye torí tó bá gbé wá ọ̀tọ̀ ni bí wọn ti gbé kalẹ̀ ọ̀tọ̀ ni ṣé adamu náà ó máa kí ó máa kí ó. ọ̀tọ̀ ni èyí ò ń jẹ́jì tó wà nínú tíra nìzọ́mù tàlím. ẹni ìfẹ́ máa ṣe ó kà má lè ẹ bá mi sọ fún ṣẹbi hàn bí nàbí yìí alẹ́ arábí. ẹlẹ́ẹ̀kejì akẹ́lámakẹ́lá nínú àwọn nǹkan tó lè máa dá wa lálẹ́ tí wọ́n lè máa rò kí bóyá bí òun ni evidence wọ́n ní fún ata allah lana ta asis markaz talim al-arab al-islami fi agege am 1952 fàgáyàrá majira talim ila uslub al-hadith fi biladi yorùbá nǹkan méjì mo fẹ́ẹ́ lílà rẹ̀ gàyàrá majira talim bí bàbá alágé bá sọ bẹ́ẹ̀ nítorí pé abá ìpẹ̀pọ̀lọpọ̀ tíra tí wọ́n fi ń kọ́ mọ àwọn náà ṣàkíyàn láti kọ́ fúnra wọn èyí òun náà wọ́n ṣe wọ́n gà yára mọ́jú àtàlímù nù ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ tíra tí èmi ń pa àwọn ọmọ mi o èmi mọ̀ kọ́ ìyẹn ò túmọ̀ sí pé àwọn ni wọ́n dá lè ké wu wọ́n dá kíní lẹ̀ kò túmọ̀ sí dákúbọ̀ lọ́ wọ eléyìí ní alìsílám fi nàìjíríà wà sheikh usman bin fodi al-fulani lọ́wọ́ ní page 152 tá a rí báa sílẹ̀ kan fàgá yàrá mẹ́jìlá tàlím ilẹ̀ àlè uslub al-hadith tó gbọ́dọ̀ bá yẹ pé túmọ̀ kò sí tẹ́lẹ̀ lọ́ba jẹ́ ajẹ́ pé ọ̀rọ̀ wọn ti takora wọn nìyẹn ọ̀rọ̀ wọn ò sì lè takora wọn because àwọn ni wọ́n sọ fún wa pé ọ̀tàkàdà àṣeyìr muhammadu labib osùlùbán jẹ̀dídán wà mẹ́ni àjẹ́ hadiza osùlùbán jẹ̀dídán fi tàlím wà mẹ́ni àjẹ́ hadiza fi tàlíbíà tọ́ba ajẹ́gbọ́n tó mọ̀tá yìí ń ro ohun ajẹ́gbọ́n ọ̀rọ̀ ti takora wọn nìyẹn ọ̀rọ̀ wọn sì lè takora wọn. olè takora wa ní ká gbọ́ yé o ẹ̀yin ní ká gbọ́ yé àjọ yìí aramọ́jìlá tàlím lálẹ́ osùlùbí hadiz fi biladi yorùbá ọ̀rọ̀ ẹlẹ́kẹ̀sì ni pé biladi yorùbá ibo ni biladi yorùbá gan. ibo ni biladi yorùbá báńbá ń sọ̀rọ̀ biladi yorùbá àwọn tí wọ́n àwọn hasbajogoro fi àwọn èèyàn ò fi lọ́rin sí biladi yorùbá tó ti yé ilé ẹsẹ̀hún biladi yorùbá láti janubu nàìjíríà tó ti yé janubu nàìjíríà
tan ban soro re that is kini bole he lo dakun ba wiju mo eni fe ma ani bo lo wi janubu nigeria janubu nigeria so ti am ka ni shamal not inu se janubu mo je tamo je kini se west ni west so ti ta ban so pa janubu nigeria nigeria west so ti o tun mo si pe ilorin ninu mokewu aljografi ilorin o si ninu janubu re tori pe o adada laarin janubu ati shamali ni ta ba pe nbiladu in sori si fun yo ta ba pe ni biladu yoruba ta ba pe ni ile yoruba won o fi ilorin si nitori pe ilorin won won ninu tadidu yen won o fi si biladu yoruba kilo ba to firi be nitori pe egbe council of ulama yoruba land ani edo and delta won o fi lorin si to pe to ba fi lorin si ni lorin lo ma joga gbogbo won gbogbo ta wi mo dike u imo dike exact baba wa doctor asheikh al imam muhammad al bashir ta ma wa delu kan ta wa ni imam ti o saju won imam wo ilu wo ni gbogbo aye yi ni ilu wo ni o ti je be awon na gba pe ilorin la fa gba o tun be ta man so ele yoruba won o fi lorin si ibadan eko ati osun osun yayin bo se ede nkan ka ti adu ati delta awon ti won pe ni ile yoruba nu e ma jo fo yin leri ama ngba ta ni tin soro soro nbi o ti won reverse sile kan oro ti video ti won release ni June 22 tin soro o wa fi si pe ati lorin to wa je me o wa jade ele wa si leri ko mu jade idinu o tun gbo ti ka ilorin na si biladu yoruba to ba ti wa ka lorin si biladu yoruba a je pe awon oro re inna fi hadha kifaya liman arada hidayah kramakumullah eyi to be ni to ba fe mona ti o ni sonu po lo wi afa yin o wi kini kan ni se ka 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 se la ba eni fe ma se o ka ma ile e ba mi so fu eni fe ma se o ka ma ile e ba mi so fu se bi ho bi nabi yi ali arabi eni ba ma se o ka ma ile ali adabi eni ba ma se o ka ma ile ali adabi laqad naja la miraa min taabi la ni forogun mo kala kala e ta fe ki je mo mo nanu ni ta se exercise alaye o si ti clear a wa pale e pelu pe la tansa asilaka ya fata la tansa asilaka ya fata iliman ilama tantasib iliman ilama tantasibe kullu anu yabunu mola takhaf takhafu ila hadhihi wal muqtari wal muqtari shaykh al habib al alimi asil usul bil ariyab barakatu ammati jami ala aridi min kulli al asab dawman bi natafakhar بين العاتم والعرب فخري بعلم يا مزيد بشرى يا خير التلام أدبية أبدية أبدية من شيخنا تاج الأدب أدبية أبدية من شيخنا تاج الأدب الله كفاك بارك الله جاك با
Ọlọrun ke gba ni Ọlọrun se alimi Ọlọrun ba selekun yorun re fun won. O gba afa sunna afa ton gbe se Ọlọrun lowo. Ta se wa la lori esin ta se wa lori de Larbawa ta ti Ọlọrun selekun yorun re fun won. Bu wa na labarka ta ana sona subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.